أعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله لا يحب الكافرين ربي اسرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لسان يفقهوا قولي mokiwa ní kíkí tí ó dáa jùlọ èyí tí Allah subhanahu wa ta'ala tó ní ká máa fi kíra wa ní al-Qur'an al-Karim inú suratu Nisa Quran chapter number 4 verse number 86 inú suratu Nuh chapter number 24 verse number 27 and 61 pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuhu. Tó túmọ̀ sí pé ìkẹ́ Ọlọ́run ọba àánú Ọlọ́run ọba orí rẹ̀ tí ò ní tán láéláé kó máa bẹ nínú ìgbésí ayé mi àti ẹnì kọ̀ọ̀kan wa. Àmín. A dúpẹ́ fún Ọlọ́run bọba àlékè ọlá. Alhamdulillah. Ọba tí ó sọ wa padà sí eré ètò wa lénìí. Léyìí tó já sí pé kì í ṣe pẹ̀lú agbára wa ó wù fi Ọlọ́run ọba ni. Allah. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú lẹ́nu àná. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n látara àfi Ọlọ́run ọba nínú sẹ̀mí ayé wa ó máa ma fi wálẹ̀ látara gbèdéke tọ́lọ́run sì fẹ́ ká lò sí lórí ilẹ̀. A dúpẹ́ fún ọba náà. Alhamdulillah. Ọlọ́run ọba àlékè ọlá yìí òun là ń pè ní Allah. Inú suratu Toha Quran chapter number 20 verse number 14 nígbà tọ́lọ́run ròyìn ara rẹ̀ fún ànábì wa Musa tó ní inni ana Allah la ilaha illa ana fa'budni wa qimi salatan li dhikri. Ó ní inni ana Allah dájúdájú èmi ni Allah la ilaha illa ana kò sí ẹlòmíì mọ́ tí a lè fi òdodo jọ́sìn àyà fún èmi Ọlọ́run ọba àlékè ọlá fa'budni ẹ jọ́sìn fún mi wa qimi salatan li dhikri. Ẹ wá kírun láti fi rántí èmi Allah subhanahu wa ta'ala dàtí mi sì wí pé Ọlọ́run ọba àlékè ọlá yìí ó júrì ara rẹ̀ fún wa wípé òun ni Allah kò sí ẹlòmíì lẹ́yìn òun mọ́ ẹ jọ́sìn fún mi ẹ wá kírun láti fi rántí èmi Ọlọ́run. Ìyẹn ni òfin tó de gbogbo ọmọ ẹ̀dá ènìyàn lórí ilẹ̀ pàápàá jùlọ ọkùnrin wa àti obìnrin wa irú ìran yóò tó lè ti jáde wá ẹ kírun fọ́lọ́run ẹ jọ́sìn fọ́lọ́run ọba ẹ páyọ̀ Ọlọ́run ọba láti fi rántí ẹ̀. Ìyẹn ní sẹ́sí tí Ọlọ́run ọba tó ṣe ní dandan lé wa lórí tó sì di pàtàkì lórí èmi àti ẹnìkọ̀ọ̀kan wa láti tẹ̀lé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa tí a bá gbàgbé tọ́píìkì wa tí a ṣiṣẹ́ lórí ẹ̀ lánàá òun náà ni sin is not inherited. Ẹ̀ṣẹ̀ kò kí ń ṣe ohun tí ènìyàn máa ń jogún. Léyìí tá a sì mú ẹ̀rí tọ́pọ̀ wá lórí ẹ̀ lánàá ìpè ànábì wa Ádámù alayhi salam nígbà tó ṣe àṣìṣe Ọlọ́run ọba àlékè ọlá ó jẹ́ ká mọ̀ yìí pé ó gbàgbé ni. Inú suratu Quran chapter 20 verse number 52 Ọlọ́run bá clearly sọ fún wa pé fanasiya ẹ̀dìrí Ọlọ́run ọba ló gbàgbé ni o walam najidi lahu azman a sì dégbà àyà rẹ̀ ká bá pọ́ mọ́ọ́mọ́ ṣe kínní yẹn. So Ọlọ́run bá tún sọ suratu Baqarah chapter number 2 verse number 37 ìpè àti forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Suratu Araf chapter number 7 verse number 23 Ọlọ́run bá ní kí ó tọrọ lọ́dọ̀ àwọn Ọlọ́run bá pé ká foríjìn wa àti foríjìn tọ́ra àná ìlà kọ bí ó ṣe wá foríjìn wa sọ́dọ̀ wa. Eléyìí òun ló gbọdọ̀ dúró nínú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Adẹ̀kó ti àwọn ẹsẹ̀ Báíbù lóríṣiríṣi táwọn náà ń dáhùn sọ pé ẹ̀ṣẹ̀ ò kí ń ràn olúkálukú ní ọ̀tẹ̀ ọ̀ràn tó bá dá ẹ mọ̀ ìyá mi nínú ẹ̀sìn wa. Ṣùgbọ́n lénìí níbi tá a lo ayé dé àti ibi tí ayé tún lọ níwájú wa ọgọ́rùn ènìyàn ni wọ́n máa ń sọ fún wa yìí pé àfi ká gbà pé ẹnìkan kú fẹ́ṣẹ̀ wa síwájú ká tó lè rí gbàlà níwájú Ọlọ́run ọba. Amẹ́rì wa tọ́pọ̀ lórí ẹ̀ lánàá so ẹ máa tẹ̀lé mi ká lọ. Ohun tí màá discuss pẹ̀lú wa lénìí òun ni wípé kí ni nǹkan tá a need gan tá a fi survive nínú life wa. A kọ́kọ́ gbé ẹ̀mí wa kò lórí wípé ẹnìkan òun ló wá rù ẹsẹ̀ ẹnìkan lọ irọ́ o. Wallahi mo fi Ọlọ́run tó lẹ̀mí mi mo fi sẹ̀rí tó bá jẹ́ sí pé ohun tá a need rèé ipẹ́ nìkan wá sáyé wá kú fẹ́ṣẹ̀ wa ni ìwé ẹ̀sìn ọ̀sọ́ pàápàá jùlọ last testament tí í ṣe Al-Qur'an al-Karim Ọlọ́run ó sọ síbẹ̀ yìí pé ẹnìkan tí mo mú wá fún yín o
tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Isa ọmọ Maria o mo pa nítorí pé mo fi dáríjì gbogbo yín gbogbo ẹ̀ṣẹ̀ yóò tẹ́ lè ṣẹ̀ tẹ́ bá ti lè sọ lẹ́nu yín pé mo gba Jésù ní Olúwa àti olùgbàlà àwọn sì ní ọmọ Ọlọ́run mo foríjìn Ọlọ́run sọ sínú Al-Qur'an al-Karim bẹ́ẹ̀ni yóò sọ síbẹ̀ tí ó bá tún wá rí bẹ́ẹ̀ yóò tún wá sọ sínú ìwé ọwọ́ tiwọn náà lé àwọn aspect tí wọn kọ́wọ́ bọ̀ mẹ́ ẹ sì máa rí i pé oníjàtàkò lójú ara wọn ẹ̀yin ẹ wo àwọn fascist tí máa ń dáhùn sọ yìí pé Jésù kú fẹ́ṣẹ̀ wa tá a bá gbèsè gbé àwọn èyí tí ń ṣàlàyé pé kò kú fẹ́ṣẹ̀ fẹ́ nìkan lánàá ẹ rí i pé contradiction tó ti dé àtakò títún ṣẹlẹ̀ sọlọ́run ní láàpẹ ń sọ yìí pé kò rí bẹ́ẹ̀ ó tún rí bẹ́ẹ̀ nínú ọpọlọ ẹyọ kan wàlẹ̀ ìyáṣu billah ìyẹn ò gbọdọ̀ jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba mọ́ ìdí nìyẹn tó fi já sí pé èmi àti ẹnì kọ̀ọ̀kan wa a gbọdọ̀ sí òye wálẹ̀ láti fi gbọ́ ohun tí wọ́n ń pè ní òótọ́ tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run bọba àlékè ọlá. ọ̀rọ̀ Ọlọ́run ọba tí í ṣe ọba àlékè ọlá a gbọdọ̀ sí òye wálẹ̀ láti fi gbọ́ ohun tí Ọlọ́run ọba ti ń sọ fún wa. ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa kí ni ohun tí a wá need tí Ọlọ́run bọba àlékè ọlá tó torí ẹ̀ mú wa wá sílé ayé kò síbi kankan tí ìwé ẹ̀sìn kan ti ń kọ́ wa ipe ká gbà pé nìkan ló wá ru ẹ̀ṣẹ̀ wa lọ irọ́ o in fact tí a bá lọ wọnú Al-Qur'an al-Karim ohun tó lóun torí ẹ̀ dá wa gangan ó sọ fún wa nínú Suratu Zariyat Quran chapter number 51 verse number 56 wa ma khalaqtul jinna wal insa illa liya'budun Ọlọ́run ní mi ò dé ènìyàn àti àlìjànú lásán bí kò ṣe torí kí wọ́n jọ́sìn fẹ́mi Allah. Imagine Ọlọ́run ní dídé èèyàn àtàlìjànú kò jẹ́ nǹkankan bí kò ṣe kí wọ́n jọ́sìn fún èmi Allah. Tó bá já sí pé a ní ìdí ẹ̀jẹ̀ kó sàn nílẹ̀ síwájú ká tó lè di mímọ́ ni ohun tọ́lọ́run ọba sọ fún wa kò bá sọ tí ó bá hàn ipe o láì sí pé ẹ ta ẹ̀jẹ̀ èèyàn kan sílẹ̀ ẹ̀ ní mọ́ bó ṣe sọ yìí ipe yìí torí nǹkankan dé ènìyàn bí kò ṣe torí kí wọ́n mọ jọ́sìn fẹ́mi Ọlọ́run ọba bẹ́ẹ̀ náà ni ó ṣe sọ tí ó clear sínú ọpọlọ wa torí pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala la ya'muru bil fahsha ìyẹn Suratul A'raf Quran chapter number 7 verse number 28 and verse number 18 Ọlọ́run ọba ò kí ń pààyàn láṣẹ pé kéèyàn hùwà àdọ̀tí àbí wà abú ataquluna 'ala Allahi ma la ta'lamun ṣe fẹ́ mọ sọ ohun tẹ́ mọ̀ nípa Allah subhanahu wa ta'ala nípa rẹ̀ ni ẹ fẹ́ mọ sọ ohun tẹ́ mọ̀ nípa Ọlọ́run mọ́ ẹ fẹ́ mọ sọ fún wa so ìdí nìyẹn tó fi já sí pé Ọlọ́run bọba àlékè ọlá ó ní ohun tí mo torí ẹ̀ kírètì èèyàn òun ni kí wọ́n wá jọ́sìn fún mi kí wọ́n wá obey commandment èmi Ọlọ́run bọba àlékè ọlá ṣùgbọ́n lẹ́ni kí ló dé tó fi já sí pé àwa àti kírísítẹ́nì asúmọ́ra wa ná àwa àti àwọn Júù asúmọ́ra wa ná wọlé Ọlọ́run náà ló tó lẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n ọlá pé wọ́n da àwọn nǹkan wọ̀nyẹn rú òun ni àwa mùsùlùmí agbànẹ́bí wa Isa gbọ́ alayhi salam tó já sí pé nínú àkídà tá a tún ní ohun tí ò gbọdọ̀ yọ kó ń bẹ lọ́rọ̀ ànábì wa Isa alayhi salam Ọlọ́run ló sì tó lẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn yẹn ti yí àwòrán tí èsè tiẹ̀ wọ́n gbé wọ́ ojúṣe tí èso ojúṣe tiẹ̀ wọ́n gbé fún so èyàn jẹ́ kí ìṣòro ọ̀sẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́rùn látara wípé ohun tí wọ́n ń pera wọn ò rí bẹ́ẹ̀ Ọlọ́run bọba Allah subhanahu wa ta'ala tẹ́ a bá padà lọ sínú ìtàn nípìnlẹ̀ ọ̀rọ̀ gangan ó máa yí olóye wípé Ọlọ́run bọba Allah subhanahu wa ta'ala ọba tó mọ̀ọ́mọ̀ sa ìdálẹ́sà bó ṣe fẹ́ láàrin àwùjọ ni. Tí a bá lọ wọnú Suratul Imran chapter number 3 verse number 33 up to 34 Ọlọ́run bá ní pé inna Allaha istafa Adama wa Nuha wa ala Ibrahima wa ala Imrana alal alamin dhurriyatan ba'duha min ba'di wallahu sami'un alim. Ẹgbọ́n tọ́lọ́run ọba sọ bẹ́ẹ̀ Suratul Imran chapter 3 verse 33 to 34 inna Allaha istafa Adama wa Nuha. ẹ̀rí Ọlọ́run harifu tawkid ẹ wo Ọlọ́run bá ní accusative particle Ọlọ́run bá ní indeed certainly dájúdájú èmi Ọlọ́run dájúdájú èmi Ọlọ́run ọba mo sa Ádámọ̀ lẹ́sà ìyẹn ànábì wa Ádámọ̀ Ọlọ́run lémi Ọlọ́run ọba mo sa á lẹ́sà wa Nuha àti ànábì wa Nuhi èmi Ọlọ́run ọba mo sa á lẹ́sà wa ala Ibrahim gbogbo àwọn ìrìn ànábì wa Ibrahim Ismail Isiaq gbogbo wọn pátá àtàwọn àrọmọdọ́mọ wọn Ọlọ́run ní mo sa wọn lẹ́sà ní wa ala Imran àwọn ìdílé ànábì wa ìdílé Imran ni ẹ̀sà ànábì bẹ́ẹ̀ni Imran
tí í ṣe bàbá fún Mariam tí Anatu ṣe ìyá rẹ̀ tí í ṣe ìyàwó Imran tọ́lọ́run fi ọgbà ọ̀rọ̀ ẹbí Mariam sọ Suratul Imran tá ń pè ní alẹ́ Imran. Subhanallah, Ọlọ́run ọba ní pé mo sa Ibrahim lẹ́sà àtàwọn aráalé rẹ̀ wàhálà Imran, mo sa àwọn aráalé Imran náà, a sa àwọn aráalé rẹ̀ náà lẹ́sà. Alal alamin. Ẹ̀rí Ọlọ́run ọba ní alal alamin lórí gbogbo àgbáńlá ayé. Allah. Ọlọ́run ní ẹ wo nígbà táwa bẹ̀rẹ̀ sí ní trace tí wọ́n pè lẹ́sìn Ọlọ́run kò ju àárín ànábì wa Ádámà sí ànábì wa Nuhi sí ànábì wa Ibrahim sí ànábì wa Imran àtàwọn ẹbí rẹ̀. Nígbà tá a analyse pé ànábì wa Adam òun ló jẹ́ bàbá fún gbogbo wa. Bẹ́ẹ̀ni. Sẹ́ńtúrì mẹ́wàá ló wà láàrin ànábì wa Adam àti ànábì wa Nuhi. Ìgbà táwọn náà tún lọ tán àwọn àrọ́mọdọ́mọ ànábì Nuhi Ọlọ́run la tún sàwọn lẹ́sà àtúnrà àwọn ànábì náà láàrin àwùjọ wọn títí ó fi dórí ànábì wa Ibrahim ànábì wa Ibrahim alayhi salam òun náà tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Ọlọ́run ọba fọmọ àkọ́bí rẹ̀ tá lọ́rẹ tá à ń pè ní Ismail. Nígbà ó tún yá ó tún fún ní àbúrò tí í ṣe Isiaki àtúnfòun náà àtúnfi tá lọ́rẹ alayhi salatu wassalam. Ìkẹ́ Ọlọ́run ọba kó tún mọ ọbẹ̀ lórí gbogbo wọn. Ọlọ́run ọba ní gbogbo àwọn ìdílé wọ̀nyí àwa ta wọn lọ́rẹ láti ọ̀dọ̀ Isiaki ńbẹ̀ láti rí Yakub tí wọ́n ń pè ní Jacob ńbẹ̀ láti rí Zakaria ńbẹ̀ láti rí Yahaya ńbẹ̀ láti rí John the Baptist lọ́dọ̀ tiwọn. Gbogbo àwọn ìran wọ̀nyí pátápátá ńbẹ̀ láti rí Mose ńbẹ̀ láti rí ànábì wa Musa lọ́dọ̀ tiwa ńbẹ̀ láti rí ẹni tí wọ́n ń pè ní Jésù tá à ń pè ní Isa lọ́dọ̀ tiwa. Ẹ̀yin ọmọ ìyá mi Ọlọ́run ní gbogbo àwọn ìran bẹ́ẹ̀ ibi ìdílé ànábì wa Ibrahim ibẹ̀ láti rí Ismail. Adama wa Nuha wa ala Ibrahim wa ala Imran alal alamin. Lọ́dọ̀ ànábì wa Ibrahim ọmọ rẹ̀ tí í ṣe ẹ̀gbọ́n tí sàkọ́bí rẹ̀ òun ni Ismail. Ibẹ̀ láti rí Kedara ibẹ̀ láti rí ànábì wa Ismail ibẹ̀ láti wá rí àrọ́mọdọ́mọ rẹ̀ tí í ṣe ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá ní pé zuriyatan ba'duha min ba'di. Wallahu sami'un alim. Ohun tèmi Ọlọ́run ọba kẹsẹ̀ ni pé zuriyatan ba'duha min ba'di. Èmi Ọlọ́run ọba gbé àwọn apá kan ga nínú àwọn àrọ́mọdọ́mọ wọn a fi ipò fún apá kan ju apá kan lọ. A ní káwọn kí wọ́n ga jù kan lọ. Ànábì ni wọ́n lóòótọ́ ṣùgbọ́n a ní ká ànábì wọn kó tún jura wọn lọ. A ní káwọn ànábì wọn kó wọ́n tún jura wọn lọ. A ní kíkó àwọn ànábì yẹn kó tún jura wọn lọ. Zuriyatan ba'duha min ba'din. Èmi Ọlọ́run ọba mo fún wọn ní àjùlọ lórí apá kan fún apá kan báwa náà ṣe ń bímọ tí wọ́n ń jura wọn lọ lójú ẹ̀mí wa. Ọlọ́run lébi ni mo ṣe bẹ́ẹ̀ ìmọ̀ mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n wallahu sami'un alim. Dájú èmi Ọlọ́run ọba olùgbọ́ ni mí olùmọ̀ sì lèmi Allah. Kò síbi kankan tá a gbà héètì gbogbo àwọn ẹni tọ́lọ́run ọba júre wọn fún wa yìí. Wallahi kò sí ọ̀nà ẹyọ kan tá a gbà héètì wọn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa wọ́n mọ̀ wá lẹ̀ mọ́ wa ipa wa mùsùlùmí à ń ṣe kí ni àyà lọ́tọ̀ bọ́ọ̀ ní gbàgbọ́ wá sí yàtọ̀. Mùsùlùmí ó gba ànábì wa Ìsá gbọ́ kírísítẹ́nì wọ́n gbà gbọ́ ṣùgbọ́n ọ̀nà tá a fi pàdé lára rẹ̀ ó yàtọ̀ sọ́nà ọ̀nà tí Ọlọ́run ọba fi júre rẹ̀ fún wa. Gbogbo ọ̀nà tí ànábì wa Ìsá fi júre rẹ̀ alayhi salam fún wa àti bí Kùránì ṣe júre rẹ̀ fún wa tí sí Allah subhanahu wa ta'ala ń ló ṣe déédéé ohun tí Ọlọ́run bọ́ba àlékè ọláròyìn rẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó yàtọ̀ sí ẹ̀kọ́ nu church ẹ̀kọ́ mẹ́ta lọ́kan òun lọ́mọ òun ní kinní kan ó yàtọ̀ bó ṣe pera rẹ̀. Ìgbàgbọ́ wa sí tá a sì gbọ́dọ̀ ní sí títí dọ̀la ó wà ní Suratul Imran chapter number 3 ayah 49 ìgbàgbọ́ wa nìyẹn sí ànábì wa Isa alayhi salam. Ọlọ́run ọba ní wa rasulan ila bani Israila. Wa rasulan ila bani Israila. Ọlọ́run ọba ní pé a mú ànábì wa Isa aràn níṣẹ́ sí àwọn ọmọ Israẹli. Wa rasulan ila bani Israila. Aràn níṣẹ́ sí àwọn ọmọ Israẹli ẹ máa gbọ́. Anni qad ji'tukum bi ayatin min rabbikum. Wípé mo ti mú dé wá bá yín. Kọ́díjì tukùn ayatin min rabbikum. Mo ti mú àwọn àmì wá bá yín látọ̀dọ̀ Olúwa yín àwọn miracles
mujizat àwọn ṣe ìyanu mo ti mú dé wá bá yín látọ̀dọ̀ Olúwa yín o. Anni akhluqu lakum minat tini kayhati toir. tẹ́tìrì ìgbàgbọ́ àwa mùsùlùmí nìyẹn lára ànábì wa Isa àlìmọ́ pariwo rẹ̀ ànábì wa Isa alayhi salam torí ànábì Ọlọ́run ni. Bẹ́ẹ̀ni. ohun tá à ń sì ń sọ yìí ohun tó láwọn àkọọ́lẹ̀ tó lẹ́rìí ni. ẹ̀dìrí Ọlọ́run ọba àlekè ọlá ó wá ní pé. Anni akhluqu lakum minat tini kayhati toir. ipe èmi àkọ́kọ́ mírèkù tí ń kọ́kọ́ ṣe fẹ́yìn ọmọ Ísírẹ́lì ni pé amọ̀ ń fi fọ́ọ̀mù àwòrán ẹyẹ Fa anfukhu tí ó dà gẹ́gẹ́ fihi. bí ẹyẹ ń mọ̀ gẹ́gẹ́ bí àwa náà ṣe máa ń fi amọ̀ mọ ìkòkò á fi amọ̀ mọ spoon á fi mọ kinní kan oríṣiríṣi tá à ń ṣe yẹn èmi ní o fi wá fi amọ̀ èèpẹ̀ bẹ́ẹ̀ ń fi mọ ẹyẹ ní ìfọ́ọ̀mù ẹyẹ Fa anfukhu fihi. fa àǹfùkù fi ìwà fàtẹ́gùn yìí ẹ̀dìrí ń fàtẹ́gùn sí Fayakunu tayran bi idhnillah. fayakunu tọ̀yọ̀rọ̀ bí ìsìnlá. ìwà tí mo bá ti fàtẹ́gùn yẹn sí yóò wá di ẹyẹ bí ìsìnlá pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Fayakunu tayran bi idhnillah. ìgbàgbọ́ àwa mùsùlùmí nìyẹn o àgbà yìí pé ànábì wa Isa aleyhi salam Alayhi salam. ó mọ ẹyẹ ní àwòrán ẹyẹ pẹ̀lú èpẹ̀ ó sì fẹ́mi sí ó sì dẹyẹ inú mírèkù tọ́lọ́run fún ni tọ́lọ́run mọ́ fáwọn ànábì ní mujizat mo ti sọ lánàá Bẹ́ẹ̀ni. inú mírèkù tọ́lọ́run fún ni àwọn mùsùlùmí gbàgbọ́ wá sì dúró lórí ẹ̀ wá lè rí mírèkù tá a sọ yìí àwọn kírísítẹ́nì tún máa lo wọ́ọ̀dù yìí láti fi àtáàkì wa wọ́n mọ̀ sọ pé tí ì bá ṣe pé ó ní agbára kí ló dé tí Kùránì yìí gan fi sọ yìí pé Fayakunu tayran bi idhnillah. ìmọ̀ọ́mọ̀ amọ̀ ní àwòrán ẹyẹ Bẹ́ẹ̀ni. yóò sì fàtẹ́kùn sí tí ó sì máa fò lọ tí ì bá ṣe pé ẹni tó ní agbára èyí sì ayò lódò tó tó yìí ó rí ànábì wa Ibrahim alayhi salam tọ́já sí pé ó gún ẹyẹ pọ̀ tí ẹyẹ yìí sì ń pe orúkọ ẹyẹ kan ọ̀kẹ́ kálukú sì wà ń gbérí rẹ̀ tí sì ń fò lọ ó rí inú Al-Qur'an ó rí yẹn àbọ̀rọ̀ àwọn mùjísàtì míì náà lóríṣiríṣi mélòó la fẹ́ sọ mẹ́ wọ́n á lò yẹn wọ́n fẹ́ gbé ọ̀dà ta ni wàá níbẹ̀ yẹn ta lẹni tó lágbára láti ṣùgbọ́n àyà yẹn ti clarify bí izini ńlá yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ni Bẹ́ẹ̀ni. lẹ́yìn sí yọ̀ǹda Ọlọ́run bá ń bẹ kò lè dẹyẹ Lè dẹyẹ. mọ̀ bọ̀ wá Wa ubri'ul akmaha wal abras. tẹ́tìrì ó wá ní kí n máa gbé ẹni ó fọ́ lójú kí n máa là á lójú pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹni ó jẹ́ adẹ́tẹ̀ kí n máa wo adẹ́tẹ̀ rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹni ó jẹ́ arọ kí n máa gbé dìde kó sì máa rìn Wa uhyil mauta bi idhnillah. ẹni ó ti kú kí n jí dìde kí n pé ǹdẹ́lẹ̀ kó sì dìde bí ìzìní ńlá yìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run yóò sì dìde. Allahu akbar. ẹ̀dìrí ànábì wa Isa mọ́ ń jókòó dìde. Alayhi salam. ànábì wa Isa ń lọ́njọ́ kan ọkẹ́ wọnú ìlú kan ló bá ba táwọn òkú kú lẹ̀ lọ gbogbo àwọn aráàlú yẹn kú lọ ni. Allah. ọwọ́ àwọn ògbé báwo làwọn yẹn ṣe á pọ̀ nílẹ̀ báyìí. Kí ló ṣẹlẹ̀? ọwọ́ ọbẹ̀ báyìí ọkẹ́ ni ọyá ògbó yẹn àdìdé kí ló pa yín. Ṣé pandemic wọ̀lú ni? wọ́n sọ ohun tó pa wọ́n táwọn ẹ kú padà. Ẹ tún kú padà. ẹ̀dìrí. Wa uhyil mauta bi idhnillah. Ọlọ́run ọba ní pé máa jí òkú dìde pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba. Wa unabbi'ukum bima ta'kuluna wa ma tadakhiruna fi buyutikum. inú mírèkù tọ́lọ́run tún fún ànábì wa Isa ni pé tó bá ti dọ́dọ̀ rẹ̀ ohun tó bá jẹ nínú ilé tó bá ti dọ́dọ̀ rẹ̀ báyìí yóò mọ̀ sọ fún ọ pé sẹ̀mú ló jẹ Ó jẹ sẹ̀mó àmàlà ló jẹ pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí ìyẹn ló jẹ pẹ̀lú ẹja. inú yàrá rẹ̀ ohun tó fi pamọ́ lábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀ òun rè Eléyìí ni. ohun tó ṣe kíní òun rè inú mírèkù tọ́lọ́run fún ni. Allahu akbar. Wa unabbi'ukum bima ta'kuluna wa ma tadakhiruna fi buyutikum. kémi Jésù èmi Isa alayhi salatu wassalam kí n tún mọ fún yín nírò ohun tẹ́ jẹ lóúnjẹ nínú ilé yín ohun tẹ́ fi pamọ́ nínú ilé yín kí n tún mọ fún yín nírò rẹ̀ àwa mùsùlùmí àgbà bẹ́ẹ̀. Inna fi dhalika la ayatan lakum. eléyìí àmì ni fún yín àwọn àmì ni fún yín mùjìzáàtì ni fún yín iṣẹ́ ìyanu sí kẹ́lì bá àgbà mi gbọ́ o látọ̀dọ̀ Olúwa yín. In kuntum mu'minin. tẹ́ ẹ bá jẹ́ olùgbàgbọ́ òdodo ìyẹn rí rẹ̀ bẹ́ẹ̀ lára àgbàgbọ́ tá a gbọ́dọ̀ ní sí i
Allah. ẹ rí i pé ọ̀rọ̀ yìí náà ni ànábì wa Ìsá ń sọ bọ̀ Alayhi ó sọ ní salam. verse number 50, 51, 52 nígbà tí ó dé verse number 51 gangan ó wá ní inna Allaha rabbi wa rabbukum fa'budun hadha siratun mustaqim. dájúdájú olúwa mi òun lolúwa tí náà dájúdájú Allah. Rabbi wa rabbukum. tẹ́tìrì ó ní inna Allaha dájúdájú Allah rabbi òun lolúwa mi Wa rabbukum. òun sì lolúwa tiyín náà Fa'budu. ẹ jọ́sìn fún hadha siratun mustaqim. torí pé ìyẹn lójú ọ̀nà tó dúró déédéé ká jọ́sìn fún Allah subhanahu wa ta'ala. Allah. ṣe é rí wọ́ọ̀dù tí ànábì wa Ìsá lò fún wa Alayhi salam. tí ọlọ́run ọba ní mọ́ ń lò yìí pẹ̀lú yọ̀ǹda rẹ̀ tó fi ṣàlàyé ọ̀rọ̀ fún wa inú Suratul Imran chapter 3 verse number 49 wàláhì ó wà nínú bíbélì nígbà yìí lè ṣe nǹkan kan bí kò ṣe pẹ̀lú yọ̀ǹda ọlọ́run John chapter number 5 verse number 30 èmi ò lè ṣe nǹkan kan fún alára mi tẹ́rí I can of my own self do nothing ẹ lọ school ni kí ni ìtumọ̀ nothing àbí ó lóun kò sí nǹkan kan tóun lè ṣe kí ni tóun lè ṣe ó wà ní bóun ṣe ń gbọ́ látọ̀dọ̀ ọlọ́run as I hear I judge and my judgment is just bí mo ṣe ń gbọ́ òun ni mò ń dá that means pé tí wọ́n bá sọ fún ní ó ṣe kí ni ní ó sọ ó wà ní òdodo ní ìdájọ́ tí mò ń dá ó ní but mi ò wá ìfẹ́ tèmi tìka lára mi but the will of my father bí kò ṣe ìfẹ́ ti bàbá mi ẹni tó rán mi ìfẹ́ ọlọ́run ọba. What is mean an English word sent? Sent. Sent. Ẹni tá a ṣe kí ni? Tá a rán. Ẹni tá a rán yẹn ó tún á di ìdààmú lẹ́nu. Messenger of Allah subhanahu wa ta'ala. Inú bíbélì wàláhì bó ṣe wà ń bẹ̀ nìyẹn. Nígbà tí wọ́n bá gbé ẹrù tí èsì tiẹ̀ wọ́n gbé ẹrù. Wọ́lá àwọn ọ̀rọ̀ pọ̀ tó yẹ kéèyàn ó ronú sí nínú bíbélì gan fún alára rẹ̀. Bẹ́ẹ̀ni. Tí ò lẹ́tọ̀ọ́ pé ká gbọ́ lẹ́nu ẹnìkan mọ́ pé Jésù o ó wá kú fẹsẹ̀ wa ó wá tara rẹ̀ jíǹdìde yẹn wá sọ́dọ̀ Ọlọ́run. ṣe rí tí àwọn kírísítẹ́nì bá ń bá wa sọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ kóòtì John wọ́n wá kóòtì John chapter number 10 verse 30 wọn ò ní kóòtì verse number 29 ẹ máa wò wọn ò ní kóòtì verse number 29 wọ́n lọ kóòtì verse number 30 níbi tó ti ní I and my father are one èmi àti bàbá mi ọ̀kan ni wá. wọ́n á dà tó gbà tó sọ pé èmi àti bàbá mi wọ́n ti dìkan bẹ́yẹn. ẹ get imagine ẹni tẹ́tún ní pé òun àtọ́lọ́wọ̀n ọ̀kan ni wọ́n nígbà tẹ́tún wá gbé lọ gbé bọ̀ tẹ́tún lẹ́kọ̀ọ́ tún yẹ ń síwájú sí ẹ bá tún ní wọ́n tún pa fún wa. wọ́n pa ọlọ́run kékeré fún ọlọ́run wal-iyāzu billah. Àmín. ọlọ́run kò sọ wa mbẹ́. Àmín. ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ sẹ́rí verse number 29 gẹ́gẹ́ John chapter 10 verse number 29 ó ní my father is greater than all. ẹ̀dìrí ó ní bàbá mi tó fún mi ní àwọn ọmọlẹ́yìn mi ó pọ̀ ju gbogbo wọn lọ dájú wípé ọlọ́run ju gbogbo wa lọ. Allahu akbar. ẹ lè gbé tóbi fọlọ́run bá jàre. Allahu akbar. wallahi Ànábì wa Isa alayhi salam Alayhi salam. òun lọ sọ wọ́ọ̀dù yìí jáde tó clear nínú bíbélì John chapter number 10 verse 29 ó ní ọlọ́run ọba mi ó tóbi ju gbogbo wọn lọ. ṣé wàá nígbà tí ó tún wá sọ̀rọ̀ gan tí ó sọ ọmọra rẹ̀ tí ó sì làákàyè ènìyàn lẹ̀ nínú John chapter number 14 verse number 28 ó ní my father is greater than I. ọlọ́run ọba mi ó jù mí lọ. àbá àgbọ́rọ̀ ó ní ọlọ́run ọba mi ṣe kí ni. Ó jù mí lọ. nígbà tí èèyàn ti fi ń rìn fún àwa sí pọ́lọ́run èé sẹgbẹ́ òun ká wá wọnú chọ́ọ̀chì torí ìtọ́lọ́run tàbí ká lọ sí rí rédíò èyí ẹ mọ ẹ dákun ẹ fura sí ohun táwa mùsùlùmí ń pèèyàn sí ẹ jájọ fura sí ète èṣù ní gbogbo ohun tó wà lẹ́yìn ohun tá à ń pè wá sí yìí ète ṣaitan ni wallahi ẹ má fojú àtakò wò kìí ṣàtakò ohun tó ṣókùnkùn là ń tẹ̀ mọ́lẹ̀ sí yẹn torchlight ní kó o mú kó o mọ wáyé wò gbogbo àwọn references náà wọ́n náà mọ̀ ká látijọ́ tí mo ti ń ṣe dáwà tí mo ti ń gbọ́ program
bóyá satellite broadcast station bóyá radio station ìyìn tí ìgbọ́ kí pásítọ̀ kan lọ sórí altar tàbí kọ́ mọ preach ipe o ọlọ́run ọba o ẹyọ kan ni o gẹ́gẹ́ bí Jésù ṣe sọ fún wa nínú Mark chapter 12 verse 29 gbọ́ Israẹli olúwa ọlọ́run ọba wa ẹyọ kan ni o olúwa ọlọ́run ọba wa ẹyọ kan ni o. Sama Israelu Yahweh Adonai Echad. Èrè ẹ pé Sama Israelu Yahweh Adonai Echad. Wọ́ọ̀dù yẹn kọ́ àgbẹ̀ òkè gbogbo àná ládẹ̀ mọ̀ ipe wọ́n bi Jésù lọ́rọ̀ níjọ́ náà ni o. Wàláì ipe which is the first commandment? Which is the first commandment? Èwo ni òfin tó ṣe pàtàkì jù? Ó wá ní Sama Israelu Yahweh Adonai Echad. Sama Israelu Yahweh Adonai Echad. Gbọ́ Israẹli, olúwa ọlọ́run ọba wa ọlọ́run wa àṣọ ni. Ẹ̀yin ò dé ẹjá mọ pariwo first commandment yẹn kì. Dáwà tí yẹn bá ń ṣe wáàsí tó ń ṣe bóyá lóde súná bóyá lóde ìgbéyàwó kan ọwọ́ àjùmọ̀ ìkílẹ̀ kò wá sí wọ́ọ̀dù tàwíìdù nínú wáàsí rẹ̀ dáwà yẹn useless. Ọ̀pọ̀ àwọn yẹn ṣàkíyèsí pé àníṣe ẹ mọ́mọ́rọ́ pẹ̀lú ọlọ́run wàláì nínú study tá a ṣe àti àwọn ẹ̀kọ́ tó fi yé wa ní ìmọ̀ pọ́nbélé tó sì dá sí mi lójú dáadáa òun ni wípé o gbogbo ohun yóò tí yẹn lè ṣe láyé níjọsìn fọ́lọ́run o tó ní wọ́n fẹ́ ṣe kò wá sí tàwíìdù ń bẹ Abba Mansura wàláì òun waste ni kódà ń sìn ẹ mọ̀ pé kánẹ́wó fẹ́ni tí ò ní ara dáadáa ni àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni àsọdákọ. ẹni ebi ń pa ká fún àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni. ẹni tí ò rí ohun tí ó wọ̀ ká fún. Iṣẹ́ rí. ẹni ọjà gbèsè ká fi bò. Iṣẹ́ rí. ọwọ́ à ń ṣe gbogbo nǹkan wọ̀nyí lọ. àwa àdénú gbáàyà rí àbálá ilaha illallah. Muhammadu Rasulullah. kò sí ẹlòmí àyàfi ọlọ́run Muhammad òjíṣẹ́ ọlọ́run bá ní sì ṣe ọkẹ́ waste energy rẹ lásán. ò ní ba gbogbo ohun tó yẹ kọ́ ọ bá. gbogbo ohun tó yẹ kọ́ ọ bá látòkè délé ni ó ṣe kí ni wàláhì ni ó ti parẹ́ láti kìyàmà torí gbogbo ẹ̀ lọ́lọ́run ọbọ̀ ti fi sin ọ́ lẹ́sẹ̀ tán bíi nísìn ẹrẹ́ nìkan bá kírísítẹ́nì àbẹ́lẹ́gún ó wà ń kówó lẹ̀ ẹ̀yin mùsùlùmí wọ́n bá fi lè ṣe yín lọ́ṣọ̀ọ́ yóò fi tìyín tọ̀hún ṣe yín lọ́ṣọ̀ọ́ gbogbo ilẹ̀ wa ń pọ́n lé ó da ó ṣe kínní alẹ́ ni ó da sáyé ó ní kì í ṣe èèyàn rẹ̀ ẹ̀yin sì lọ́ da ọlọ́run wá ní sáláì mọ́ fún lẹ́sàn torí pé alijẹsà ò lè hinsan ilal insan Suratu Rahman Quran 55 verse number 60 ọlọ́run bá ní kí láàfin san dáadáa bí kò ṣe dáadáa so dáadáa rẹ̀ tó ṣe yẹn á jẹ́ kówó rẹ̀ ọ̀pọ̀ sí yóò láwọn ọmọ ìtọ́gba doctorate professorate tí wọ́n bá ti ń parí wọn ò ní ti parí wọn ò ti ríṣẹ́ tí wọ́n ti mọ̀ ṣiṣẹ́ yóò lò kọ mọ́tò tó wù ní ogun ilé tó wù ní òmò sùn jẹ̀rànjẹ̀ràn láti gbẹ̀ fún nítorí kìámọ̀ tó bá dé kọ́mọ̀ bá jàre àwọn ọlọ́run pé bébí mo ṣe lé bébí mo ṣe léyìí tí ò ní tawhid kò ní àṣọ nínú ọlọ́run ó múrogún pẹ̀lú ọlọ́run ọba tó fi kú ni ọlọ́run ọbọ̀ ni gbogbo ẹ̀ ló ti jẹ tán eléyìí tó ṣe yìí ọ̀rẹ́ yìí tó ta 50% la fi fún ọ nínú nǹkan tó yẹ ká fún ẹ orí òun la fi fún ọ lọ́lá yìí la fi dọ́mọ̀ rẹ lọ́lá yìí la fi dọ́mọ̀ rẹ lọ́lá yìí yóò bá sọ pé yá alẹ́ yìí ta ni òun mọ̀ gbé. tàwíìdù yẹn kò sí ànẹ́bí ọlọ́run kan tó tó bẹ́ẹ̀ tí ó gbẹnu kúrò níbi pé ọlọ́run yìí ṣàṣọ kò tí ì sí tonú tọ́lọ́run kẹ́ndí ìdí ìgbé wọn wá gbogbo sẹ́ẹ̀ yòókù wà lábẹ́ rẹ̀ lọ́ni ànẹ́bí Ìsá alayhi salatu wassalam wọn náà wà ní òun àti ọlọ́run ọba o àṣọ ni ọlọ́run ọba òun kìí ṣẹgbẹ́ òun ọlọ́run ọba èsì ẹgbẹ́ òun ẹ̀yin orí bẹ́ẹ̀ níbàámu eléyìí dandan ló gbọ́dọ̀ wà lórí gbogbo ọmọ ẹ̀dá ènìyàn iṣẹ́ rẹ̀ la nídìí tá a fi lọ survive lọ́dọ̀ ọlọ́run kìí ṣe pé ká mọ sọ pé ẹnìkan kú fẹ́sẹ̀ ẹnìkan tàbí ká wá gba ẹnìkan lọ́mọ ọlọ́run tàbí ká gba alọ́lọ́run láwa fi ráṣeyọrí ńrọ́ ni o kò sí ìwé ẹ̀sìn tó kọ́ wa bẹ́ẹ̀ ohun tí gbogbo ìwé ẹ̀sìn wa kọ́ wa òun ni pé wa amila soliha inú suratu Maryam chapter number 19 verse number 59 up to 60 ọlọ́run bá ní illa fakhalafa min ba'di khalifun ada'u salata wattaba'u shahawati fasawfa yalqawna ghayya illa man taba wa amana wa amila solihan
فأولئك يدخلون الجنة ولا يسلمون شيئا. فخلف من بعدهم خلف أضاعوا الصلاة. Ọlọ́run ní فخلف من بعدهم خلف أضاعوا الصلاة. Nígbà tí àwọn ànábì ò sí lórí ilẹ̀ mọ́, verse number 58 kọ́kọ́ ṣàlàyé gbogbo àwọn ànábì yẹn wá pátápátá. Ó wá nígbà tó di pé àwọn ànábì yẹn ò sí lórí ilẹ̀ mọ́. فخلف من بعدهم خلف أضاعوا الصلاة. Àwọn kan bá yapa nínú wọn, kálukú yapa sọ́tún, wọ́n yapa sósì, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèfẹ́ inú wọn. واتبعوا الشهوات. واتبعوا الشهوات. Ìfẹ́ inú wọn ni wọ́n tẹ̀lé o, wọn ò ṣe ohun tọ́lọ́run bá pa wọ́n láṣẹ. فسوف يلقون غيا. Ọlọ́run lẹ́yìn tẹ́ ń ṣerú eléyìí báwo ni yóò ṣe rí lọ́jọ́ tẹ́ ẹ bá pàdé èmi Ọlọ́run ọba ṣẹ́dírí. Ọlọ́run bá lẹ́yìn tẹ́ ẹ yapa àwọn àṣẹ mi yìí báwo ni yóò ṣe rí lọ́jọ́ àlìkìyámà. فسوف يلقون غيا. Kò ní pẹ́ kò sì ní jìnnà o. Ọjọ́ tẹ́ ẹ bá pàdé ìwà yẹn ń bo lẹ fẹ́ yà sí. Ọlọ́run bá wá ní illa man taba. Àyàfẹ́ ni tó bá ronú pìwàdà ẹ̀dínì. Wọ́n ti bíbélì náà sọ lánàá. Ìgbọ́ Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àfi kó ṣe kí ni? Kó ronú pìwàdà. Ọlọ́run wá ní illa man taba. Tó bá jẹ́ pé Jésù tún kú fẹ́ṣẹ̀ ni kò ní ìdí ká túbá mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ni. Bẹ́ẹ̀ni. Táà bá ti ń pa ẹ̀jẹ̀ rẹ̀ ọkẹ́ mọ́ parẹ́ ǹso ni. Ọlọ́run ṣùgbọ́n illa man taba àyàfi tẹ́ ẹ bá túbá. Wa amana. Ó wá ní wa amana tẹ̀sí nígbàgbọ́ òdodo pẹ̀lú Ọlọ́run. Wa amila soliha. Tẹ́tìrì. Wa amila soliha tẹ̀sí sí àwọn ọ̀sẹ̀ rẹ̀. Èyí tí Ọlọ́run bá pa wá láṣẹ pé ká ṣe àwọn ọ̀sẹ̀ rẹ̀. Kò kí ń ṣe pé kákẹ́ wàá gbà pé nìkẹ́ kú fẹ́ṣẹ̀ wa àṣeyọrí ti wá dé irọ́ ni. Ló fi ní illa man taba àfi tẹ́ ẹ bá ronú pìwàdà wa amana tẹ́ ẹ sì nígbàgbọ́ lódodo wa amila soliha. Tá bá sọ pé nígbàgbọ́ òdodo nísìnyí ẹlòmíì ọmọ túmọ̀ rẹ̀ o. Ìnígbàgbọ́ òdodo òun ni pé ká gbà pé kò sẹ́lòmíì mọ́ tá a lè fòdodo jọ́sìn fún mọ́ lẹ́yìn Allah. Bí ṣòro bá dé bá Ọlọ́run ló mọ̀ pé bódà tẹ́nìkẹ́ bá fún ọ lóògùn kẹ́ pé kò lò ó tún sọ pé tọ́lọ́run bá fẹ́ níbi ìsìnìlá. Bí wọ́n fún ọ ní injection nílé ìwòsàn tọ́lọ́run bá fẹ́ ni. Ìmáànì rí òdùn lórí pé ìṣesí ayé rẹ Ọlọ́run ní ọmọ kọ̀ǹtúrọ̀ sí àtòrú mẹ́. Wàhálà ò ní dé kọ́ ọmọ lọ pé èṣù kọ́ ọmọ lọ pé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ìmáànì rí òdúró lọ́sàn-án àti lóru pẹ̀lú tí Ọlọ́run bá ń dín lára nínú sẹ̀mí ayé rẹ. Ó gbọ́ Ọlọ́run bá gbọ́ lọ́sàn-án ó gbà gbọ́ lóru. Ọlọ́run bá fi ní pé wa amana àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo pẹ̀lú èmi Allah subhanahu wa ta'ala wa amila soliha wọ́n tún wà ń ṣe àwọn ọṣẹ́ eré tọ́lọ́run ọba pa wọ́n láṣẹ. Ọwọ́ ní faulaika yadkhuluna aljannata wala yuzlamuna shay'a. Ọlọ́run ní faulaika àwọn wọ̀nyẹn yadkhuluna aljanna àwọn ni wọ́n wọ ọgbà àlìjẹ́nà èmi Ọlọ́run ọba wala yuslamuna shay'a àwọn Ọlọ́run ọba ò ní sí àbòsí fún wọn báyìí òkò kéré tó. Allahu akbar. Allahu akbar. Ẹ̀rí Ọlọ́run ní ìní sí àbòsí fẹ́nìkan báyìí òkò kéré tó. So ìtúbà òun ni solution sínú láìfù wa. Òun ni. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Christian wọ́n ní ò rí bẹ́ẹ̀. Kásàgbà pẹ́ nìkan ti kú fẹ́ṣẹ̀ wa. Ẹ dákun yẹn náà já wúwo ẹ̀ṣẹ̀ tó gba ayé lọ lẹ́nu. Mo rí kinní kan ní médíà lẹ́nu. Ní sáìdì Kútọ́nù bẹ̀ yẹn ni. Ẹni yẹn ó gbé obìnrin kan lòtẹ́ẹ̀. Ìgbà tó bá ṣe ohun tí ó bá ṣe tán, ó wá pa sínú hòtẹ́ẹ̀lì yẹn. Ó wá yọ gògóńgò obìnrin yẹn. Ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀. Ìgbà tí ó jáde, wọ́n dẹ̀jẹ̀ lára rẹ̀. Wọ́n lẹ́ni tẹ́jọ́ wọlé ńkọ́, wọ́n nìkan ló ń lọ. Ẹni tẹ́jọ́ wọlé ńkọ́. Ó ní àyín sì sùn lọ́wọ́ òun ọ̀fẹ́ jí ni. Tó tóun náà bá ti jí òun ní ọmọ ọlọ́run tiẹ̀. Àwọn tí wọ́n wà nílé iṣẹ́ àwọn gbé báwo ló sì wá fílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá wọlé wọn lọ rèé wò. Ìgbà tí wọ́n wò ó, wọ́n rí i pé ó ti wà lẹ́ni tí wọ́n ti pa, wọ́n ti yọ gògóńgò rẹ̀. Ẹni yẹn sẹ́ǹdì ẹ̀ sí mi àti píkṣọ̀ ni o. Kí wọ́n tó pé àwọn jáde àwọn rí wọ́n ti rí ẹsẹ̀ rẹ̀ ti jìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ilé. Ẹ̀yin mọ̀ ìyá mi sí ẹ̀ṣẹ̀ yẹn ló burú jù ni. Àbẹ́sẹ̀ ẹni tó jẹ èso lẹ́yìn tó jásí kó tún gbàgbé ló fi jẹ́. Ta sì rẹ́ẹ̀rí kà pọ̀nyẹ̀pọ̀nyẹ̀ báyìí kọ́lọ́run bá ní mo ti forí jìn. Ká wá sọ pé nítorí pé ó wá ti ṣe bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn ti wá wà lórí gbogbo àrọ́mọdọ́mọ rẹ̀ títí tá yóò fi parẹ́. Ta ló múrò ẹ̀kọ́ yìí wá? Kẹ́nìkan wá sọ bí tí ànábì wa Ìsá ti kọ́ wa lẹ́kọ̀ọ́ yẹn lọ́nà kan nínú gospel. Wallahi mo fọlọ́run tó lẹ̀mí mi búra ẹ̀kọ́ yìí ò sí látẹnu ànábì wa Ìsá lọ́nà kan nínú ibi tí wọ́n ń pè ní gospel tí wọ́n ní wọ́n fi rẹ́kọ̀dì láìfù ẹ̀ sílẹ̀ ipe o ẹ̀sìn ànábì wa Ádámù aleyhi salam ó wà lórí gbogbo àrọ́mọdọ́mọ ànábì Ádámù wallahi kò sí. Níbo láti mọ rí inú lẹ́tà Pọ́ọ̀lù
inú lẹ́tà Pọ́ọ̀lù ọ̀tẹ̀ sọ́tọ̀ pọ̀ nínú Rome, the book of Romans ó pọ̀ gan ṣe tún àrí bíbá tún àti ti ń sọ lọ òun náà ló tún máa wọnú ara rẹ̀ tí má ti tún sọ lọ òun náà ló tún mọ contradict ara rẹ̀ nígbà tí ì sọ̀rọ̀ Ọlọ́run òun kan yìí náà ní ọmọ sọ fún pé ẹni tó bá ti fi kọlà abẹ́ kò lérè tí ó jẹ nínú Jésù dàbí ìwọ tí wọ́n bá ti dábẹ́ fún ò lérè tó jẹ òun kan yìí náà ní ó dáhùn sọ yìí pé ǹjẹ́ o ti dòmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ o ti dẹ̀rú Ọlọ́run níjọ́ tó bá ti dòmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ àbí nínú àwọn òwe rẹ̀ òun náà ní ó tún dáhùn sọ pé láì já sí pé ẹ gbà pé Jésù kú sórí àgbélébù kò sí ohun tí ṣe kí ni kò sáṣeyọrí òun kẹ́yìn náà ní 1 Corinthians chapter number 15 láti verse number 12 up to 18 òun kẹ́yìn náà lọ sọ ní verse 17 to 18 wípé ìjẹ́ ẹni tó bá sùn sáyà Jésù ṣègbé yóò mọ sọ̀rọ̀ nítorí pé tẹ̀yìn gẹ́gẹ́ bá ń kà ẹni tí ń ròyìn ara rẹ̀ pé ẹ gbà mí gẹ́gẹ́ bí aṣiwèrè kí n lè bá gbéra mi ga nínú ṣògo yìí òjíṣẹ́ Ọlọ́run tó rán wá sórí ilẹ̀ kan ó lè fi wèrè lọ́ra rẹ̀ àwọn èèyàn ò fi wèrè lọ̀ wọ́n Ọlọ́run sì mọ gbèjà wọn tí ó mọ mú ẹ̀rí wá báyìí tí ó mọ yé yín èèyàn rìnlẹ̀ ìdí nìyẹn tó fi jásí pé ọmọ ènìyàn a gbọ́dọ̀ try láti mọ ohun tá a wá ṣe nílé ayé ń bí Ọlọ́run ò dá wa fúnra nù Ọlọ́run ò dá wa fúnra nù o ó dá pé kó wá jọ́sìn fóun ni Ànábì wa Isa alayhi salam òun wọn ló sọ̀rọ̀ yìí nínú Matthew chapter number 12 verse number 28 ẹ mọ̀ gbọ́ o Ànábì wa Isa alayhi salam ó ní mi ò lè ṣe mírèkù kankan bí kò ṣe pẹ̀lú ìka Ọlọ́run wàláì mi ò lè lé ẹ̀mí èṣù jáde lára ẹ̀dá kankan láì ṣe pé ìka Ọlọ́run mo fi lọ ẹ̀hẹ́n ṣùgbọ́n ó ní ṣùgbọ́n bí ó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run ni mò ń fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde. ẹ ti gbọ́ ó ní ìjẹ́ tó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run ní fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde lára èèyàn o ẹ̀hẹ́n. ǹjẹ́ ìjọba Ọlọ́run dé bá yín. ìjọba Ọlọ́run dé bá yín. àṣé Jésù níjọba kan jùjọba Allah. ẹ dákun talẹ kí láwa pẹ̀lú ẹni tó níjọba Ọlọ́run ẹni tó níjọba Ọlọ́run ló dé bẹ́yìn èèyàn kí la fẹ́ pẹ̀lú èèyàn yẹn. La ilaha illallah Muhammadu Rasulullah wọlé ẹ check àwọn references wọ̀nyí fún nítumọ̀ mi ẹbọn náà ń fún wa ní làákàyè káfírí rísìn Matthew chapter 12 verse number 28 ó tún báyìí pé ẹ̀mí Ọlọ́run mú fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde ẹ sì mọ́ gbàgbé Suratul Imran chapter number 3 verse number 49 ó ti dáhùn sọ pé bí iznillah pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba náà lòun fi ń ṣe ogun tóun ṣe ó tún sọ ní John chapter number 5 verse number 30 pẹ̀lú èmi ò lè ṣe nǹkan kan fún alára mi ló tún sọ Matthew chapter 12 verse number 28 kẹ́yìn náà ipe gbogbo ohun tẹ́ ẹ rí tí ń lé jáde lára àwọn èèyàn ẹ̀mí Ọlọ́run náà ní fi ń ṣe kí ni. ìfi ń lé wọn jáde. hábà onítọ́ bá ṣe pé ẹ̀mí Ọlọ́run ni o ajá sí pé jọba Ọlọ́run ṣe kí ni. ó dé bá yín. kí ló dé tí o sọ pé jọba òun dé bá yín ọmọ pé òun ò níjọba kankan. ọ̀rọ̀ wo la tún fẹ́ gbọ́ rí. òótọ́ òun ló tún jọ àwọn eléyìí lọ ẹ̀já sọ. ìwọ àmọye àwọn ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ gbà tí ọmọ sí yẹn ńlá ká ìkàlẹ̀ pé ọ̀rọ̀ ànẹ́bì lélẹ́yìn sọ lẹ́nu ọ̀rọ̀ ànẹ́bì Ọlọ́run lélẹ́yìn sọ lẹ́nu. The same thing náà lọ sọ nínú John chapter 17 verse number 3 ìyà ìnípẹ̀kun sì ní èyí kí wọ́n lè mọ̀ pé ìrẹ́ nìkan ni Ọlọ́run òtítọ́ àti Jésù ẹni tí wọ́n rán ẹ dákun ẹnìkan ó sọ̀rọ̀ tó clear jù yẹn lọ. gbogbo àwọn fásitì àwọn references wọ̀nyí ẹ̀yin ní ẹ̀ mọ̀ fi sínú ìgbà tẹ́ ẹ̀ bá ń preach lórí rédíò tẹ́ ẹ̀ bá ti ń pè wá fẹ́sìn ṣé àwọn nǹkan tí mo ń prove jáde láti inú Bible yìí sìn ṣé kò mọ̀ fi hàn yí pé wọ́ọ̀dù tàwíìdù nìyẹn ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Ànábì wa Isa sọ clearly lẹ́nu rẹ̀ torí red letter nínú KJV wọ́n dẹ̀ ní the word of Christ in red according to Christian scholars èmi ọmọ bí wọ́n ti dá ọ̀rọ̀ Jésù mọ̀ tí wọ́n ní red lélẹ́yìí èyí tó dẹ̀ jẹ́ black wọ́n ní kí sọ̀rọ̀ Jésù ní black. nǹkan dé o bí nísìnyí Kùránì ká sọ pé tọ ọ̀rọ̀ Ànábì Muhammad ní red ọ̀rọ̀ Ọlọ́run gangan ní black wàlẹ̀ yẹn azubila Kùránì kan bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni
ọ̀rọ̀ anabi ẹ̀ mẹ́ sọ̀yí Bukhari sọ̀yí Muslim Sunan Ibn Majah Sunan Abu Dawud sọ̀yí Khuzaimah gíní kan afawa Ahmad gbogbo àwọn àdìsí ẹ̀hẹ́n mi tẹ́ ti mọ ọ̀rọ̀ àwọn nu mi tẹ́ ti mọ ọ̀rọ̀ anabi nu tradition anabi ìṣesí rẹ̀ mi tẹ́ ti mọ kánú bẹ́ẹ̀ dẹ̀ ni àdìsí yẹn ó tún jẹ́ commentary fún fásitì Al-Qur'an Al-Karim tọ́rọ ni ó explain ẹ̀ fún wa mọ́ bẹ́tà. gbogbo àwọn ọ̀nà wọ̀nyí tá à ń kà sílẹ̀ yìí ó ń jẹ́ ọ̀nà tí ń sin èèyàn líla káyè tí ó jẹ́ kí èèyàn mọ̀ yìí pé kí ni iṣẹ́ ànábì Ìsá iṣẹ́ rẹ̀ ò fara mọ́ ikọ́ wa kú fẹsẹ̀ rárá kò fara mọ́ rárá àwọn èèyàn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lẹ̀ yìí mọ́ àwọn ọ̀lẹ tí wọ́n fẹ́ kírun. bẹ́ẹ̀ ni. ìṣesí tó wà lára gbogbo àwọn èèyàn nínú àwọn sẹ́ẹ̀rẹ̀ tá a kọ́kọ́ gbọ́dọ̀ ní tí ó sì rinlẹ̀ wàláhì òun náà ní ká gbà pé àṣọ lọ́lọ́run lọ́sàn-án àti lóru kámọ́fì nǹkan mi jọ minal amal wal akwal nínú àwọn ọsẹ àbí ọ̀rọ̀ tó fẹ́ tẹnu wa jáde àbọ̀lọ̀ gbé súnmọ́ ọlọ́run bọ́ba àlékè ọlá ń tà ń fi ròyìn èèyàn àbọ̀lọ̀ fi ròyìn ọlọ́run ń wọn bá fi ròyìn ọlọ́run àbọ̀lọ̀ fi ròyìn èèyàn tọ́lọ́run bẹ sẹgbẹ́ anybody lórí ilẹ̀. Ànábì wa Isa alayhi salam àìmọye àwọn miracles tó ṣẹlẹ̀ nínú sẹ̀mí ayé rẹ̀ ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú John chapter number 11 1 2 3 up to 28 ọ̀rọ̀ yẹn up to 35 gan ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ láàrin Lazarus àtànẹ́bí wa Isa alayhi salam Lazarus ọ̀rẹ́ ànẹ́bí wa Isa ni ọ̀rẹ́ rẹ̀ ni ọ̀rẹ́ tímátímá dáadáa ànẹ́bí wa Isa ti wá sí Ọlọ́run lọ́ọ̀ létò kan Jésù ti sí Ọlọ́run lọ́ọ̀ létò míì Ọlọ́run ní kọ́ lọ́jọ́ ó dé mba Lazarus ànẹ́bí Isa sì sí nílé tá a mọ̀ sí Jésù alayhi salatu wassalam àbúrò rẹ̀ tí wọ́n pè ní Martha àbí Mariam ló kọ rẹ̀ ni Martha òun bá dáhùn sọ yìí pé tó bá yìí pé ọ̀rẹ́ rẹ̀ wà nílé ni àbárí ìyànà Ọlọ́run ṣùgbọ́n gbogbo mọ́ ṣe sọ̀rọ̀ yìí ọjọ́ kìíní lọ ọjọ́ kejì lọ títí tí di ọjọ́ kẹrin ibi tí Martha dó ọba rí tí ànábì wa Isa alayhi salam tí ṣe Jésù ti ń yọbọ̀ lókèrè tí ń bọ̀ tí ń tìrìn àjò bọ̀ lẹ́yìn ìjọ́ kẹrin tí Lásárù ti kú. bó ṣe wá pàdé rẹ̀ ní bá ń sọ fún ànábì wa Isa tí ṣe Jésù pé Lásárù mà ti kú ọ̀rẹ́ rẹ̀ mà ti kú ànábì Isa ní pé kò kú tó bá gbàgbọ́ yóò yè. ẹ gbọ́ mi yé ń sọ fún Martha padà tí í ṣe ẹ̀gbọ́n Lásárù yí pé kò kú o tó bá nígbàgbọ́ òdodo yóò yè. ànábì wa Isa bá níbo wọ́n gbé sí nígbà tí wọ́n débẹ̀ òkú rẹ̀ ti ń rún òkú àtijọ́ kẹrin ti ń rún wọ́n ní òkú rẹ̀ mọ̀ ti ń rún Jésù ni mọ̀ wọ́rì Jésù bá ní ọya ẹgbẹ́ òkúta wọ́n mọ̀ ń pè bẹ̀ ní sapaluk nínú èdè Hébérù wọ́n pè sapaluk ó ní kí wọ́n gbé òkúta yẹn kó mẹ́ ẹ tiri ó ní sèyí tí sọ fún ọ pé tó bá ti gbàgbọ́ ó rògùn Ọlọ́run ògo ta ló pè é ògo Ọlọ́run la ilaha illallah muhammadu rasulullah sallallahu this same alayhi to Surah Al-Imran wa chapter number 3 verse number 49 wa uhyil mauta bi idhnillah ìjókòó dìde pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run òun náà wà ní wọ́n sọ fún Martha Jésù wọ́n sọ fún Martha yìí pé ìyìn ti sọ fún ọ pé tó bá gbàgbọ́ ó rògùn Ọlọ́run kò sí sọ pé tó bá gbàgbọ́ ó rògùn mi ológo kan ó ní ìyìn ti sọ fún ọ tó bá gbàgbọ́ ó rògùn Ọlọ́run Allah. nígbà tí Jésù gbọ́ ó sọ wípé ẹ̀ṣẹ̀ yìí kì í ṣe sí ikú ẹ̀rí ọ wà ní bó ṣe wà yìí kò tí ì dojú ikú báyìí ṣùgbọ́n fún ògo Ọlọ́run ṣùgbọ́n ògo Ọlọ́run ni ọba ní kí wọ́n gbé òkúta kó mẹ́ wọ́n gbé òkúta kó mẹ́ ìgbà tí wọ́n gbé òkúta kó mẹ́ ẹ dákun fásì kan wà mẹ́ the shortest fast in the Bible fast number 35 kọ́ yẹn 43 àyè wọ́n ní Jesus wept Jésù sunkún Jésù kẹ́ bu ẹkún ní gbàgàdà ẹ dákun ẹ̀yin ọmọ ìyá mi ta ni Jésù ń sunkún sí ẹni tá a pè lọ́lọ́run kí ló fẹ́ mú máa sunkún ó wá bu ẹkún yẹn tẹ́ gbà gbogbo àná ẹ̀ lámọ́ inú sọ́tù sájídà ìbúsẹ́kún yẹn
ó wà nínú Suratu Sajida, Quran chapter number 32, Suratu Sajida, ayah 15. Bá mi ka kí n tú. Quran chapter number 32, Suratu Sajida, verse number 15 gangan. Ọlọ́run bá ní àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo, tí wọ́n dúró déédéé. Nígbà tí àwọn àyà wa bá ń sọ̀kalẹ̀. Innama yu'minu bi ayatina. Àwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú àwọn àyà àwọn Ọlọ́run. Alladhina idha dhukiru biha. Nígbà tí wọ́n bá ń dárúkọ tí wọ́n bá ń ka àwọn àyà yẹn fún wọn. Kharru sujada. Wọ́n kẹ̀ ṣubú lulẹ̀ ni. Wa sabbahu bi amdi rabbihim. Wọ́n bú sẹ́kún. Wa hum la yastakbirun. Wọ́n ṣàfọ̀mọ́ fọ́lọ́run wa hum la yastakbirun, wọn ò ní ṣègbéraga. أولئك الذين أنعم الله عليهم من النبيين من ذريات آدم وممن حملنا مع نوح ومن ذريات إبراهيم وإسرائيل وممن هدينا واجتبينا إذا تتلى عليه آيات الرحمن خروا سجدا وبكيا. Èyí wà nínú Suratu Maryam, Quran 19 verse number 58 kọ́ yẹn. Ọlọ́run ọba àlékè ọlá ó mẹ́sàn gbogbo àwọn ànẹ́bí rẹ̀ láàrin yẹn. Ó wá nígbà tí àwọn àyà wa bá dé ta bá ń kà á fún wọn. Kharun sujadan wa bukiya. Wọ́n kẹ̀ wó lulẹ̀ wọ́n sì mọ́ sunkún. Imagine ẹni tó fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, ta ni yóò mọ̀ sunkún sí lọ́rùn? Allah! Jésù fẹ́ gba ẹ̀mí Lásárù padà, ó wá ń sunkún. Torí pé kò lè dá ṣe bí kò ṣe pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bí ìsìnìlá. Ẹni yóò jà nẹ́bí Ọlọ́run lọ. Ìyẹn ńlá ni lóòótọ́, ìyẹn pàtàkì ni lóòótọ́, ẹni ẹ̀sà ní láwùjọ èèyàn lóòótọ́, ṣùgbọ́n kò jọ Ọlọ́run, kódà kò súnmọ́ Ọlọ́run rárá. Pa wọn ò gbàbí kan súnmọ́ra wọn ju sẹ́tọ́lọ́run rẹ lọ. Kò lágbára, kí ló fẹ́ fún yàn? Ẹni tí sẹ̀sẹ̀ ń kọ́ńtàtì Ọlọ́run, gbogbo ohun tó fẹ́ ṣe ń sẹ̀sẹ̀ ń kọ̀nẹ́tì sáfíìsì tiẹ̀ náà mọ́ nẹ́tíwọ́ọ̀kù ni. Ó sì ẹ̀ tó rí connection. Ẹ wá rí ìgbà tó wá ṣe bẹ́ẹ̀ tán, ó wá ní ẹ mọ̀ bọ̀ wá. Jésù sì gbé ojú rẹ̀ sókè. Ẹ wo ìgbà tó òkú Lásárù wá dìde, oníkó dìde, òkú rẹ̀ sì dìde, ọba ní kí wọ́n tú gbogbo aṣọ yẹn kó lára, aṣẹ tí wọ́n fi dì í. Òkú ọjọ́ kẹrin. Ṣé wá dìbò wá ṣe jí òkú yẹn dìde tán? Gbogbo àwọn yẹn tí wọ́n jókòó ń bẹ̀ báyìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni? Ọlọ́run ni o, Ọlọ́run ni mọ́ jókòó dìde o, kálukú ní ń pè lọ́lọ́run. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ wá gbọ́ ohun tí òjíṣẹ́ Ọlọ́run ọba sọ, ó sí làákàyè nítorí ẹ mọ̀ pé ọpọlọ tá à ń lò oríṣiríṣi. Wàláì, ọlọ́mọdé wa lórí irú o. Àmín. Ó sì máa jẹ́ ká máa fi ọpọlọ wa rírí sìn. Gbàrà tó wá di pé wọ́n tú aṣọ kò lára Lásárù tán tó dìde, gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sọ pé Ọlọ́run ló tó ṣe lè, Ọlọ́run ló lè jí nǹkan dìde, Ọlọ́run ló lè jí nǹkan dìde. Wọ́n ti ń gbé Jésù sípò Ọlọ́run. Kí ni tó wá ṣe? Kí ni Jésù wá ṣe? Jésù wá sọ yìí pé bàbá Ọlọ́run o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. ṣé ti gbọ́? Kí ni túmọ̀ mo dúpẹ́ lọ́wọ́ rẹ lédè Lárúbáwá? Alhamdulillah. Alhamdulillah. Ó lọ́lọ́run o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nítorí tí ìwọ gbọ́ ti èmi. Kí ni wọ́n ní Jésù ṣe? Ó dúpẹ́ lọ́wọ́ Allah. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Astaghfirullah. Astaghfirullah. Ọlọ́run kò sọ akó níbi àgbọ́ yóò dì. Àmín. Ó ní alhamdulillah, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run. Nítorí tí ìwọ gbọ́ ti èmi. Ṣé ti gbọ́? Nítorí pé wọ́n Ọlọ́run lọ́mọ ń gbọ́ ti èmi. Ọlọ́run wá tún dà mọ́. Mo là tún Ọlọ́run mi. Hábà. Iṣẹ́ táwọn ànẹ́bì tó ṣáájú rẹ̀ ní báwọn náà ṣe ń kọ́ńtàtì Ọlọ́run nìyẹn. Báwọn náà ṣe ń communicate pẹ̀lú Ọlọ́run nìyẹn. Bẹ́ẹ̀ náà ni tó dórí ànẹ́bì. Sallallahu alayhi wa sallam. Wallahi, ní Ghazwatul Hud, ẹ lọ wá, ó wà ń bẹ̀, Suratul Imran chapter number 3, verse number 10, 11 up to 12. Ọlọ́run bá ní àfihàn rẹ̀ wá lọ́wọ́ nígbà tó já sí pé a kéré lójú ogun. Ọlọ́run bá ní pé àwa ní ká di púpọ̀ lójú àwọn kèfèrí. Mírèkù ni, wọ́n náà ṣe máa ń ṣe nìyẹn. Ànábì wa Ìsá jẹ́ nǹkan kan jòjú sí Ọlọ́run lọ. Òun náà wá jíṣẹ́ ẹlẹ́dàá rẹ̀ ni. Kò síbi kankan tó ti ní ká máa sìn hùn. Ká sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba. Àbámọ̀ ńlá ni lọ́jọ́ tá a bá kò láyè. Jésù wá ń sọ fún un pé Ọlọ́run ọba mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Nítorí pé mo mọ̀ pé wọ Ọlọ́run ọba ọ̀ ń gbọ́ tèmi ní gbogbo ìgbà. Ẹ wọ̀rọ̀. Èmi sì ti mọ̀ pé. Ó wá lé mi wá mọ̀ wípé. Wàá máa gbọ́ ti èmi nígbà gbogbo. Èmi gangan fún alára mi ti mọ̀ pé ìní pè ọ́ kọ́ mọ́ sàlàyé dá mi lóhùn.
ṣùgbọ́n ó ní ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró nítorí gbogbo àwọn èèyàn tí mo sojú wọn wọ́n sí. dúró yìí ni mo ṣe wí. ṣé ti gbọ́? nítorí gbogbo àwọn èèyàn tó dúró tí wọ́n ń gbọ́ mi yìí tí wọ́n sì ń wò bí mo ṣe jí Lásárù dìde ni mò ń ṣe ń sọ gbogbo ohun tí mò ń sọ jáde lẹ́nu kí yìí o. wọ́n lè gbàgbọ́. kí gbogbo àwọn ẹni tí wọ́n tọrọ yìí sojú wọn kí wọ́n lè gbàgbọ́ wípé pé ìwọ ni ó rán mi. pé wọ́n Ọlọ́run bá lọ rán mi iṣẹ́. Allahu akbar. Ẹ Wa ti rí. uhyil mauta bi iznillah. ó dẹ̀ ti sọnù Suratul Imran chapter number 3 verse number 49 wa uhyil mauta bi Wa iznillah. uhyil mauta bi iznillah. ìmọ̀ jí òkú dìde pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. ẹ dẹ́kun ẹ̀yin mọ̀ ìyá mi nínú ẹ̀sìn Christianity mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ fi òye wo ọ̀rọ̀ yìí. ẹni tó lóun ń ṣe nǹkan pẹ̀lú agbára Ọlọ́run tó wá dá sí pé òun la tún wá sọ pé òun ni olùgbàlà tóun náà tún ṣe nǹkan kò ṣeéṣe wàláì kò ṣeéṣe nínú John chapter number 8 verse number 28 up to 30 Jésù sọ àwọn àgbákò ọ̀rọ̀ tó le sí ọpọlọ tọ́lọ́run bá ní ó pé òun ló sọ o ẹ kà jáde John chapter number 8 ẹ mọ gbọ́ ẹ̀hẹ́. Nítorí náà Jésù wí fún ọ pé Jésù sọ fún wa yìí pé nígbà tí ẹ bá gbé ọmọ ènìyàn sókè. ẹ dákun o àwa tá à ń pè lọ́mọ Ọlọ́run kí ni Jésù sọ yìí Nígbà tí ẹ bá gbé ọmọ ènìyàn sókè. ṣé gbọ́ àwọn ọ̀rọ̀ ńlá John chapter 8 verse 28 up to 30 ó ní torí náà nígbà tí a bá gbé ọmọ ènìyàn sókè nígbà náà ni ẹ mọ̀ pé èmi ni. nígbà náà lẹ máa mọ̀ yí pé èmi ni àti wípé èmi kò dá ohunkóhun ṣe fún ara mi. kò sí kankan tí mo lè dá ṣe. ṣùgbọ́n bí bàbá ti kọ́ mi. ṣùgbọ́n bí Ọlọ́run ọba ṣe rán mi. èmi ń sọ nǹkan wọ̀nyí. ni mò ń ṣe sọ fún yín. ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi. Ọlọ́run ọba tó rán mi ń bẹ pẹ̀lú èmi. kò jọ̀wọ́ èmi nìkan sí. tọ́lọ́run ọba ò fẹ́ mi nìkan lẹ̀. nítorí tí èmi ń ṣe ohun tí ó wù nígbà gbogbo. nítorí pé mi Jésù ń ṣe ohun tọ́lọ́run ọba fẹ́ gbogbo gbà. bí ó ti ń sọ nǹkan wọ̀nyí. bí Jésù wà ń ṣe ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́. ọ̀pọ̀ ènìyàn gbà á gbọ́. gbogbo àwọn èèyàn tí wọ́n bẹ̀ wọ́n sì gbà á gbọ́. ipò Ọlọ́run ọba ló ṣe kí ni. tara rẹ̀ ṣe nǹkan. ẹ dákun ṣùgbọ́n ẹ wá wáyé lénìí ìrọsí wa tàbá ìtòrò Ọlọ́run mo mú analogy kan wá lánàá ipe oní dókítà ni ẹ ọdẹ tún ṣìnà oní professor ni o sì tún ṣìnà so ó ṣeé ṣe fún ọkọ lọ sí school kí wọ́n dáhùn sọ pé jam question nígbà tẹ́ ẹ̀ ń ṣe jam lọ́wọ́ wọ́n dáhùn sọ pé 1 + 1 + 1 wọ́n sọ pé it's equal to question mark kó wá sọ pé it's equal to 1 sọgbà ni àbógbòdo. Odo dara. Odo. It's equal to 3. A sọ pé 1 + 1 + ẹlòmíì pásítọ̀ kan tó wà bá a nírè wọlé Bàbá Suleiman abáyé lẹ́yìn korúkọ rẹ̀. Ó ní ọ̀nà tí mẹ́ta lọ́kàn gbà yé wa ọ̀tọ̀ ni ọ̀nà dìdìrìwó. Ọ̀nà ẹ̀rọ. Kọ́lé píṣọ̀ mẹ́ta bàbá ọ̀tọ̀ ìyàwó ọ̀tọ̀ ẹ̀gbọ́n ẹ̀tọ̀ ọwọ́ náà mẹ́tẹ̀ẹ̀ta yẹn jí ọ̀kan ok ká ní àgírí gbogbo ọ̀nà tí mo tẹ̀ mọ́ fi analyse ẹ̀ láyé ní èyí tẹ̀ gbá bóyá àtẹ̀rí 1 + 1 + 1 ká sọ pé it's equal to 1 dókítà gan wọ́n tó gba doctorate tó tún wà ní pé 3 in 1 wọ́n náà tún believe nínú rẹ̀ sólódò láwọn á pè ọ ní àbọ̀mọ̀wé ọpọlọ rẹ yóò. ohun tó lè ṣe subject ní school kò ní good result yes or no yes o lè ṣe kò ní good result ó fail dájú mi sì pé ọpọlọ èèyàn gbé wọn agree pẹ̀lú ẹ̀ anabi Isa dádúró lọ́tọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni anabi Muhammad dádúró lọ́tọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni anabi wa Ibrahim ó dádúró lọ́tọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni anabi Musa ó dádúró lọ́tọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run tó wá rìn gbogbo wọn wá dúró báyìí wọ́n send wọn time to time. Walaqad ba'athna fi kulli ummatin rasula. Ọlọ́run bá wọn gbé wọn dìde àsìkò sásìkò ìgbàsígbà títí tó fi fi ànẹ́bì parí wọn. ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ ń bẹ̀ yẹn. ó clearly ó sọ irú mission rẹ̀ fún gbogbo ayé. ọ̀pọ̀ ènìyàn gbà á gbọ́. bọ́wọ́ sì sọ̀rọ̀ yẹn délé àwọn yẹn àgbàgbọ́. sọ̀dáktà. àwọn tọrọ sojú wọn wọ́n gba ohun dákun bá mi tún kà lẹ́ẹ̀kan sí John chapter 8 verse number 28 to 30 tún kà lẹ́ẹ̀kan sí. nítorí náà Jésù wí fún wọn pé. wọ́n ní nítorí náà Ànábì wa Isa tá à ń pè ní Jésù ó sọ fún wọn wípé. nígbà tí ẹ bá gbé ọmọ ènìyàn sókè. nígbà tí ẹ bá gbé ọmọ èèyàn. tẹ gbé sókè. àkọ́kọ́ tí ẹ bá gbé. ó ti kọ́kọ́ hàn sí wa pé kì í sọ ọmọ. ọmọ ènìyàn. gbogbo ala sì mọ̀ pé Mariam èèyàn ni. bẹ́ẹ̀ ni. ó wá nígbà tí ẹ bá gbé ọmọ ènìyàn sókè. nígbà náà ni ẹ ó mọ̀ pé. ó nígbà náà lẹ́wàá mọ̀ wípé. èmi ni. àti pé. wípé o. èmi kò dóhun kóhun ṣe fún ara mi. èmi ò dá nǹkan kan ṣe. fún ara mi.
ó ti tán. Ẹ dákun ẹ̀dá wo ló fẹ́ dá kẹ̀kẹ́ sí lẹ́yìn Ọlọ́run. La hawla lana wala quwwata. Sànẹ́bí wa Muhammad ṣe mùjísàtì ni. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run Ànábì sallam inú mùjísà tọ́lọ́run fún ọwọ́ kan báyìí ìka kan ó fi la òṣùpá sí méjì. Wallahi tọ́kẹ́ dúró sí ibùwọ̀ ọ̀kẹ́ sì dúró sí ibùyọ̀. Táwọn tí wọ́n wọ sáyẹn tí wọ́n wọ mẹ́kàbọ̀ tí wọ́n sì ń rí i pé àwọn òṣùpá lérí òkè tí ìdajì dúró báyìí recently ní 19th century àwọn onímọ̀ scientists wọ́n ní àǹfààní láti lọ sí outer space láti lọ sókè wọ́n láwọn dénú òṣùpá àwọn sì rí pé òṣùpá ti ṣe kí ni ó ti là. Iqtarabati s-sa'atu wanshaqqal qamar. Ọlọ́run tún wá sọ sínú sọ́ọ̀tù Quran 54 verse number 1. Ọlọ́run bá ní àkókò ti súnmọ́ òṣùpá sì ti là. Ó ti là. Wa anshaqqal qamar òṣùpá ó ti là. Ìka inú miracle of miracles. Sallallahu alayhi wa sallam. Ànábì sallam bá débi pé inú miracle tọ́lọ́run fún àwọn náà bá débi bá ń lọ Isa ò nírú tá à ń sọ yìí. Isa ò nírú miracle tí mo fẹ́ sọ yìí. Wallahi inú miracle tí Ọlọ́run fún Ànábì Muhammad tánàbí bá wà lórí ìrun tó wáyé Allahu Akbar tàbí wọ́n rìn lọ ṣe rí bí mo ṣe ń wo gbogbo wájú mi tó fẹ̀ tó kílíà sí mi bẹ́ẹ̀ l'Ànábì ó ṣe mọ wo ẹ̀yìn wọn tí ó kílíà. Sallallahu alayhi wa sallam. Kò sànẹ́bí mi tó tún ní mọ́ tí ó bí ó sànẹ́bí Muhammad. Sallallahu alayhi wa sallam. Inú miracle tọ́lọ́run tún ṣe fún Ànábì wa Muhammad tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ òkúta ó sálámọ̀ sí. Igi kùkùté kan bẹ bí igi kùkùté dàbínú orí ẹ̀ l'Ànábì mọ́ ṣe kútúbà tẹ́lẹ̀. Ìgbọ́ yá tí development dé báyìí tí wọ́n ti ń jọ́sìn fọ́lọ́run ọba yẹn wọn Ànábì ó wá lò bẹ̀ mọ́ wọ́n wà ń lo ẹ̀gbẹ́ kan kùkùté wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé Ànábì kí ló dé tó ṣe kútúbà lórí mi mọ́ Ànábì wa ṣẹ̀ṣẹ̀ wá fọwọ́ ra lérí pé dákẹ́ à ń ti ń ṣe ń bò mí. Sallallahu alayhi wa sallam. Nínú miracle tá Ànábì ṣe lọ́jọ́ kan Ànábì ń lọ létí ọ̀nì oko ó wá àrítakú ó mú ẹran yẹn wà nílé òjíṣẹ́ Ọlọ́run dákun wá tú mi lẹ̀ dákun gbà mí. Ànábì sallallahu alayhi wa sallam wà lọ bẹ̀ Ànábì ní ẹ̀tọ́ Ọlọ́run ọba àlekè ọlá Allah subhanahu wa ta'ala ní ká mọ̀ jẹ́ yín ẹni tó sì dẹ́takú yìí ó fẹ́ jẹ ọ́ ni ẹ̀tọ́ sì ní kó rí ọ jẹ ó wà nílé Ànábì dákun tí n fi ń bẹ̀bẹ̀ ni pé mo ṣẹ̀ṣẹ̀ bímọ ni mo sì wá oúnjẹ wá fún ọmọ mi nínú oko yìí ni mo fi kọwọ́ bọ tàkúté yìí ṣùgbọ́n mo fẹ́ kọ́ tẹ́ kí n gbóúnjẹ lọ fáwọn ọmọ mi nínú ilé kí wọ́n má kú bẹ́ẹ̀ ń padà wá tó fọwọ́ mi sí. Àdéhùn ní í ṣe ń padà wá níyẹ dákun. Ànábì bá ládéhùn ló ṣe yẹn ó ní ìwà ayé àdéhùn tí mo bá òjíṣẹ́ Ọlọ́run bá ṣe Ànábì bá tẹ́takú lọ́ba yọsẹ̀ ó gbóúnjẹ lọ fáwọn ọmọ rẹ̀ ibi tí wọ́n dúró lọ́wọ́ ẹni ò tí ì dé padà bàbá olóko dé ó bójì sí Ọlọ́run bẹ́ẹ̀. Ìyá Ànábì Ọlọ́run kí lóun bá kí n bí onítọ̀ Ọlọ́run má jẹ́ ń sin àánú ṣe o kámọ́ sóore ṣe. Takú rẹ ń ló mú nǹkan ihun tó sì mú. ń lọ jẹ́jẹ́ mi ó bá pè mí. ó sì pè mí ó ní ẹrẹ́ pè ọ́ òun òjíṣẹ́ Ọlọ́run ó ní bẹ́ẹ̀ ni ó ní òun bímọ òun wá ń jẹ wá fún wọn sínú oko rẹ ń takú fi mú òun sì bẹ̀ ń pé kóun ó gbóúnjẹ lọ òun padà bọ̀ wá tóun ó tẹ̀takú yẹn lẹ́nu tóun ó kápá bọ̀ padà tó bá dé ó sì bá nǹkan rẹ̀ ń bẹ̀ tọ́rẹ́tọ̀ rẹ ni ṣùgbọ́n jẹ́ àdóde òun mọ̀ pé kò ní pẹ́ dé ọ̀rọ̀ yẹn wọ́n ń sọ lọ́wọ́ bá di tí gbóra rà ń forí lura wọn bọ̀ báyìí ẹni àwọn bó ṣe dé padà nu ọba nítọ̀ n ò jíṣẹ́ Ọlọ́run mo ti dé ọya tẹ̀takú kínní bàbá olóko ní ọ̀tẹ̀ kínní ẹni tó bá wà nẹ́bí sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam. Ara miracle of miracles ni ṣètúwárì ń ṣe ìyanu tó ju ṣe ìyanu lọ ẹ̀yin ọmọ ìyá mi tọ́lọ́run fún Ànábì gbogbo èèyàn àwọn èèkà akú tó bẹ́ẹ̀ wallahi òun ni Al-Qur'anil Karim. Miracle of miracles wallahi láti 1443 years ago ní Qur'an ti wà lórí ilẹ̀ kò sí ohun tó ń ṣẹlẹ̀ tí Qur'an ò bá mu. Èmi máa ń sọ public ni o sọ kínní kan tó ru ẹ lójú tí Qur'an sọ solution rẹ̀ kẹsọ́ ní kò lórí stage tá a fi sọ fún wallahi yìí tí rí ni o alima wa jahila man jahila ẹni ọmọ ọlọ́mọ ẹni tí ọmọ ọmọdé kò tí ì sí nǹkan ọ̀hún ni o tí Kùránì ò mẹ́nubà ohun tó sọ pé tibi'ana li kulli shay gbogbo nǹkan pátá lọ́lọ́run ti perfect sínú ẹ̀ kò tí ì sí mírèkù tí Ànábì wa Ìsá náà wá ṣe ẹ dákun sí gbogbo tí ń sọ jáde lẹ́nu nígbà tí ń ṣe àwọn mírèkù wọ̀nyí tọ́ta kò ìtànẹ́bí náà mọ́ fi ń dúpẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ni sọ́ta kò ní níbo láti wá jọ tẹ̀yìn Christian no a kẹ́ nídìí láti wo references
Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀ inú Suratul Imran chapter 3 verse number 64 kol sọ pé ya ahlal kitab ẹ̀yin tá a fún ní tírà ẹ̀yin Júù àti Christian ta'alaw ila kalimatin sawa'i baynana wa baynakum ẹ wá ká jọ sọ̀rọ̀ tó jọ dọ́gba láàrin àwa àti kí lọ̀rọ̀ náà alla na'buda illallah ọ̀rọ̀ tó jọ papọ̀ náà ni pé a gbọ́dọ̀ sí nǹkan míì mọ́ lẹ́yìn Ọlọ́run ẹ dirí wala nushirika bihi shay'a a gbọ́dọ̀ múrogún kẹ̀kẹ́ pẹ̀lú ẹ̀ ní gbogbo ọ̀nà wala yattakhidha ba'duna ba'dan arbaba min dunillah apá kan ò tún gbọ́dọ̀ mẹ́lòmíì ní Olúwa àti olùgbàlà lẹ́yìn Allah fàyín tawallaw ṣùgbọ́n tẹ́ bá ṣe wáàsí fún wọn tẹ́ sọ fún wọn tó bá láwọn gbọ́ fákùlù kẹ́ sọ pé ishhadu bi anna muslimun mùsùlùmí làwa o àjùkájù sẹ́lẹ̀ fọlọ́n. ṣe rí wọ́ọ̀lù tàwíìdù yìí òun gangan ló gbé ẹrù gbogbo tá à ń pè lẹ́sìn tí ó bá ti sí tàwíìd ìjẹ́ àṣọ Ọlọ́run ìdá Ọlọ́run ọba mọ̀ ó ní bí àwọn olùmọ̀ ṣe pín sí tàwíìdù uluhiyya wà tawhid arububiyya wa tawhid sifat wa asma wa sifat ọ̀nà mẹ́ta tí wọ́n pín sí ni. Naam. Tawhid uluhiyya òun ni pé ìsìn Ọlọ́run láàṣọ níbi Ọlọ́run rẹ̀ àpè lẹ́yìn Ọlọ́run kò sẹ́lòmíì mọ́. Bẹ́ẹ̀ni. A tún gbọ́dọ̀ lo wọ́ọ̀dù Ọlọ́run fún nǹkan míì mọ́ a gbọ́dọ̀ gbẹ́mí lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Tawhid arububiyya òun ni pé ìní ìgbàgbọ́ yìí pé kò sẹ́ni tó lè tọ́jú èèyàn bí ọ̀sán lọ ẹni tó lè bọ́ ẹ Ọlọ́run ni ẹni tó lè pèsè fún ẹ Ọlọ́run ni ẹni tó lè pé kó kú Ọlọ́run ni ẹni tó lè pé kó yè Ọlọ́run ni ẹni tí ń ṣe gbogbo nǹkan. Tawhidil asma wa sifat ìní ìgbàgbọ́ òdodo ìní àṣọ nínú tá a fi ṣe orúkọ Ọlọ́run àti ìròyìn rẹ̀ a gbọ́dọ̀ fi ròyìn ẹlòmíì mọ́ bí n sìn tá a bá sọ pé Allah ẹnì kí wọn gbọ́dọ̀ jẹ mọ́ ẹnì kan àbá ẹnìkan yẹ abudu Allahi rọ Allah Ọlọ́run nìkan ní jẹ́ bẹ́ẹ̀ ló jẹ́ kọ́lọ́hún ọ̀la amọ́lẹ̀ ipe ẹni tó bá pe Isa ní Ọlọ́run tó bá pe ní Ọlọ́run ó ti di kèfèrí Ọlọ́run ló sọ Suratu Maida chapter number 5 verse number 72 laqad kafara alladhina qalu inna Allaha huwa al-Masih ibn Maryam Ọlọ́run ni wọ́n ti di kèfèrí àwọn tó ń sọ pé dájú Isa ọmọ Maria òun ni Allah wa qala al-Masih Isa ọmọ Maria sọ pé ya bani Israel ẹ̀yin ọmọ Israeli ubudullah ẹ jọ́sìn fún Allah rabbi wa rabbakum my Lord and your Lord olúwa mi àti olúwa yín inna man yushrik billah ẹnikẹ́ni tó bá kún pẹ̀lú mi lẹ́yìn Ọlọ́run ẹnikẹ́ni tó bá múrogún pẹ̀lú Ọlọ́run faqad harama Allahu alayhi al-janna Ọlọ́run ti ṣe àlìjẹ́nà léèwọ̀ fún tọ̀hún wa ma'wahu an-nar inú àwọn tí ó wọ̀ náà gbére ní ọmọ ọbẹ̀ wa ma lis-salimina mina ansar dájọ́ àwọn alábòsí o wọn ò ní ṣe kíni o wọn ò ní rárá rẹ̀ ṣe Suratu Maida chapter number 5 verse number 75 ma limasihi Isa ibn Maryama illa rasulu qad khalati rusulu min qabl wa ummuhu siddiqa kana yakulani tahama unzuru kayfa nubayyinu lahum al-ayat thumma unzuru anna yufakun. Ọlọ́ni ma limasihi Isa ibn Maryama illa rasulu kí ni Isa ọmọ Maria bí kò sí òjíṣẹ́ Allah qad khalati rusulu min qabl àwọn òjíṣẹ́ ti láyé ṣáájú rẹ̀ àwọn ànábì Ọlọ́run ti wá lọ́pọ̀ ẹ ti rí Ọlọ́run wa ummuhu siddiqa ìyá ànábì wa Isa tí ṣe Mariam Ọlọ́run ní olódodo ènìyàn ní o ẹ ti rí o Ọlọ́run lódodo ènìyàn ní olùfẹ́ àwọ Ọlọ́run ní olùṣètàwọ Ọlọ́run ọba ní inú Suratul Imran chapter number 3 verse number 43 ẹ̀rí Ọlọ́run ọba ní ya Mariam ikunuti li rabbiki wa asjud wàríkàáyé máa rọ̀ Ọlọ́run ya Mariam rẹ̀ Maria tí ṣe ya Jésù ikunuti li rabbiki tẹ̀lé àṣẹ Olúwa rẹ̀ wasjud foríkẹlẹ̀ fún wàríkàáyé máa rọ̀ kí. mọ̀ wá ṣe kí ni o mọ̀ tẹ̀ kọ̀kọ̀rọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń tẹ̀ fọ́lọ́run lórí irun. ẹ dirí Ọlọ́run lẹ́ni ire ni kana yakulani ta'aman Suratu Maida chapter 5 verse number 75 Ọlọ́run ọba ní Isa àti ìyá rẹ̀ àwọn méjèèjì a máa jẹun wọn a máa mu wọn a máa sùn unzuru kayfa nubayyinu lahumul ayati Ọlọ́run ní ẹ wò bá ń ṣe ń ṣàlàyé àwọn àyà wa àwọn àmì wa fẹ́yìn ènìyàn tó yanjú unzuru anna yufakun Ọlọ́run lẹ́yìn wá gbà náà báwọn tún ṣe ń rí yín tàn jẹ rí báwọn tún ṣe ń tàn yín jẹ ẹ wà níbi Isa bó ṣe polongo ara rẹ̀ nínú Bíbélì tá a bá agree pé Bíbélì 100% ọ̀rọ̀ Ọlọ́run ni ẹjẹ́ àjọ agree pẹ̀lú kínní yìí a ní agree pé Kùránì 100% ọ̀rọ̀ Ọlọ́run ni ẹjẹ́ àjọ agree nínú communities ètò bá different ẹjẹ́ àgbé kalẹ̀ later a máa discuss yẹ ẹjẹ́ àgbàgbé nípa contradiction nípa fabrication ẹ jẹ́ ká sọ similarity
mẹ́sẹ̀jì tí Jésù ń gífù fún àwọn ènìyàn yẹn sọ yàtọ̀ sí ti ànábì Muhammad sọ̀sọ̀lọ̀ kò yàtọ̀ tó ànábì Ọlọ́run bọ́ba àlékè ọlá ni ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa àkọ́kọ́ nìyẹn nínú èkejì tó wá lágbára tá a bá ti gbà pé àṣírí Ọlọ́run tán a gbọ́dọ̀ gbà pé ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. wallahi a gbọ́dọ̀ gbà pé ànábì Muhammad sallallahu òjíṣẹ́ alayhi Ọlọ́run wa bá ti ṣe sallam. Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'an Al-Karim nínú Suratul Imran chapter number 3 verse number 31 up to 32 Ọlọ́run bá ní pé kul in kuntum tuhibbuna Allah fattabi'uni yuhibbukumullah wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim. Qul ati'u Allah wa rasulahu fa in tawallaw fa inna Allaha la yuhibbul kafirin. Ọlọ́run bá ní pé mo sọ yìí pé in kuntum tuhibbuna Allah. tó bá ṣe pé lóòótọ́ lẹ fẹ́ràn Ọlọ́run ọba ẹ fẹ́ràn Ọlọ́run ọba in kuntum tuhibbuna Allah. tó bá yẹ pé lóòótọ́ lẹ fẹ́ràn Allah subhanahu wa ta'ala ọba tó dá yín fattabi'uni. ẹ tẹ̀lé mi ànábì yuhibbukumullah. Ọlọ́run ọba fẹ́ràn yín o wa yaghfir lakum dhunubakum. Ọlọ́run tún wá forí ẹ̀ṣẹ̀ tẹ́ bá ṣẹ̀ yóò fi jìn wallahu ghafurur rahim. dájú aláforíjì ni ọba oníkẹ́sì ni tí kẹ́ gbogbo ẹni tó bá ronúpìwàdà nínú gbogbo nǹkan tó bá fi sẹ̀mí ayé rẹ̀ ṣe ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa Ọlọ́run ọba clearly sọ fún ọ́nù Suratul Imran chapter number 3 verse number 31 ipe o tẹ́ bá ṣe pé lóòótọ́ lẹ fẹ́ràn Allah ẹ gbọ́dọ̀ tẹ̀lé ànábì Muhammad kí ni wọ́n ní àtẹ̀lé òun ni pé ànábì lọ́mọ mútó ẹ̀sìn Ọlọ́run ọba drive jùlọ bẹ́ẹ̀ ni òun la kẹ́hìndé nínú gbogbo àwọn ànábì ṣètò àrùn tí mo ń yà mí lẹ́nu wallahi bá ṣe study tó kì í ṣe study kékeré bá mo fi 18 years course kì í ṣe study kékeré o ìrí ọ̀nà ẹyọ kan tí ànábì Muhammad tó fi yẹ̀yẹ́ ànábì wa Isa lọ́nà ẹyọ kan sallallahu alayhi wa sallam. ọ̀nà ẹyọ kan ni mo pè é o ìtúwárí ọmọ lẹ́yìn ànábì Muhammad kan bóyá lásìkò Abubakar ni o Umaru ni o Sayyidina Ali ni o Usman ni o àwọn sọ̀hábà àwọn tàbíìn àwọn tó tún láyé lẹ́yìn àwọn sọ̀hábà là ń pè ní tàbíìn títí tí ìdírí àwa tèní ká wá kọ ìwé kan ká wá ṣépè fún Jésù lọ́nà ẹyọ kan tàbí ká fẹnu àbùkù kẹ́ lọ́nà ẹyọ kan yìí tí ìrí bùkún náà lórí ilẹ̀ ṣùgbọ́n ìwé tí àwọn kírísítẹ́nì kọ ègèsì ànábì Muhammad sallallahu alayhi wa sallam. ìwé tí wọ́n kọ ègèsì ànábì wa Muhammad tèmi nìkan ní lọ́wọ́ ó lé ní 159 ó lé ní 159 my case against Allah. Who is Allah? Allah and Satan are one. Allah in the Bible is called to science. Satan in the Bible Allah is in the Quran. About what they say call. Ó pọ̀ mélòó mo fẹ́ kó sórí nínú àwọn ìwé yẹn. Ó pọ̀ gan ni o. Tá bá gbé báàgì tá fi kó wọn sí wa. Ọlá pé Bible tá ti ní nísì tá wá kó sínú mọ́tò báyìí. Ìmọ̀ tẹ ẹ wo àwọn Bible kan tó ṣe kó wá fún mi. Ẹ kó jáde nínú mọ́tò àyè. Bá mú kan wá nú rẹ̀. Bá mú gé Bible wá. Gé Bible tí mo pariwo yẹn. Ó ti dọ́ wa. Brother wa tó sẹ́ndẹ̀ sí wa láti Amẹ́ríkà Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rí. Àmín. Brother Muhammadu Bashir. Ọlọ́run mọ́sá bá mi sọ wọn dé ọ̀hún padà ní ìrọ̀rùn. Àmín. Àwọn bá ara wa Bible bíi mẹ́fà ni wọ́n tún kó wá fún wa. Ṣùgbọ́n kẹ̀ mú èèyàn tó bá ti mọ ẹ̀rí nínú gbogbo Bíbélì ta ni wà lọ́hùn yàtọ̀. Ó yàtọ̀ gan ni o. Ṣé ẹ rí gbogbo àwọn fascists tí ń sọ̀rọ̀ nípa homosexuality? Òun kẹ̀ díìlì pẹ̀lú wọn ni. Ó láwọn tí wọ́n kọ́ King James Version ṣe yálà ya mistake. Ó ní nígbà tí wọ́n ṣẹ̀ tó kó àwọn ọwọ́ amú ọwọ́ ayún. Àwa náà mọ obìnrin kékeré kan kò sí ní ọmú. Ṣùgbọ́n báwo láti ṣe ń jọ́ tí ó dùn lọ lé gbogbo ẹ̀. Njọ́ tá a bá ní topic is the Bible God's words. Ẹ mọ̀ gbọ́. Is the Bible God's word? Inshallah àmọ̀ sọ details lórí ẹ̀. Ṣùgbọ́n lẹ́ni tá ń discuss ní pé Tawhid àti pé Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run bá ní ṣe. Ṣé wá rí inú Surah to Solve chapter number 61 verse number 6. Isa sọ pé ya bani Israila. Wa qala Isa ibn Maryam. Nígbà tí Isa ọmọ Maria sọ pé ya bani Israila. Ẹ̀yin ọmọ Israẹli mo pè yín o. Inni rasulullahi ilaykum. Òjíṣẹ́ Ọlọ́run bá mo jẹ́ sí yín o. Musaddiqan lima bayna yadayhi. Ẹ ti rí ewu tó ti ṣáájú tẹ́lẹ̀ nínú Àtàwọ́rá kí mo fi rinlẹ̀ fún yín. Wa mubashiran bi rasulin ya'ti min ba'di ismuhu Ahmad. Kí n sì fún yín nírò nípò òjíṣẹ́ mi tí ó dé lẹ́yìn mi orúkọ rẹ̀ ó máa jẹ́ Muhammad Ahmad. Ahmadu. Wọ́n mọ̀ orúkọ rẹ̀ ní Ahmad. Falamma ja'ahum bil bayyinat. Ja'ahum bil bayyinat. Nígbà tó dé wá bá wọn pẹ̀lú àlàyé. Qalu hadha sihrun mubin. Wọ́n bá lópin dán ni. Ẹ wo Báíbù yẹn rèé. Ní tẹ́lẹ̀ a ṣe wàhálà gẹ́gẹ́ ká tó rí bó ṣe wà yìí. Wallahi.
o brother àtọ́ra ránṣẹ́ sí wa ọlọ́mọṣà bá ṣe wọ́n lẹ́sẹ̀ rí Àmín. wàláì wọ́n mọ̀ wo program bẹ́ẹ̀ wọ́n wà online pẹ̀lú wa báyìí wọ́n wà online wọ́n jẹ́rìí ìmọ̀ wọn rí o wàláì lórí mídíà náà wọ́n ti mọ̀ wá wọ́n wá dúró ti sí ọlọ́run lára wa gan mo bí ọlọ́run wọlé ogun tí ń bọ́ lára mi jẹ́ kí dáadáa wọn mọ ga sí ni o Àmín. torí àwọn yẹn dúró fún sí ọlọ́run tán yẹnyẹn Bẹ́ẹ̀ni. ọkọ ọba àdá ọba bẹ́ẹ̀ Yorùbá ṣe máa ń ṣe ládùá ọlọ́mọdé ọ̀sá wọn lọ́hùn Àmín. Àtọ́kọ èèyàn. Àtàdé èèyàn náà. Àmín. ọlọ́run bá dúró tí wọ́n ní o Àmín. wàláì brọ́dà yẹn kò fi mí lọ́rùn lẹ̀ yóò sẹ́ndì owó sí ibi òsáàsì ẹ̀ ságbà yóò ṣe kódà ẹ pé jíjẹ mímu gan òun ló ń gbé báyìí ó mọ̀ wá tán inú rẹ̀ wá dùn wàláì òun ló sẹ́ndì fashion yìí sí wa ẹ ti rí wọ́n pè ní Queen James fashion Queen James a ní King James ṣùgbọ́n eléyìí Queen what's the meaning in English word Queen olórí àbí a dẹ̀ ní King ọba àbí King plus Queen is called o kò tí ì lẹ́sìn ẹjẹ́ ajó di is the Bible God word. agbélébú rẹ̀ ló tóbi jù wàhálà preface rẹ̀ ọjọ́ tí mo kọ́kọ́ tí wọ́n gbé dé tí mo kọ́kọ́ preface lèmi kọ́kọ́ mọ́ lọ́wọ́ kí n ṣe tó wà mọ́ lọ ka àwọn fásitì tó wà nínú rẹ̀ wọ́n wà ń gbé wọ́n lóhùn wọ́n wo igi tí 66 books lòun náà o ọ wà láwọn tó ń kọ King James wọ́n ṣe yálà ya mistake King James yẹn wọ́n tẹ̀ translate tí wọ́n ń pè látọ́ka wọ́n kọ́kọ́ pè ní Bíbélì mímọ́ ń gbé àwọn tó sọ dá tọ́ka òun wá yọgi lù wọ́n ó wá gba àwọn fásitì dànù gan géèmù tí wọ́n fi wá play nìyẹn still náà ọmọ yẹn sì tún jókòó nítorí iṣẹ́ tó ní lọ́wọ́ wọ́n bọ̀ wá sẹ́ torí ń tọ́ jẹ òdìkẹ́ fèrè sọ́lọ́hún ń tọ́ jẹ ọ̀tàn ó kù ń tọ́ jẹ tọ́ bá dẹ̀ kíyámà. Ọlọ́run bọba àlekè ọlá Allah subhanahu wa ta'ala ọwọ́ dán sọ pé tí Isa ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé inni rasulullahi ilaykum òjíṣẹ́ náà mọ jẹ́ sí yín sì fún inú onípo òjíṣẹ́ kẹtí ó wá lẹ́yìn mi nígbà tó jíṣẹ́ yẹn ó dé wọ́n ní òpè náà lànẹ́bí wàláì kò sórúkọ tí wọ́n sọ ànẹ́bí Muhammad tán sọ̀rọ̀ sọ́lá wọ́n máa ní ẹni tó ń bá ìsásùn ní ọmọ ọdún kìíní kan ẹni tó ń ṣe kìíní kan ní kìíní kan kìíní alọ́kẹ́ sọ fún mi jọ kan dọ̀la mẹ́sẹ̀jì yẹn wà níbi tí mo ṣèfù ẹ̀ sí inú draft mi ó ní Àríkèsọlá wọ́n mọ̀ pé ò ní pẹ́ kú náà wọ́n lábò ṣe kọ́ náà nìyẹn o ó ní wọ́n mọ̀ pé ò ní pẹ́ kú náà so tó bá dọ̀rùn máa kó kọ́ńdọ̀mù fún ẹ kó bá ń kó fún Muhammadu yín kẹ́ kọ́ mọ́ fi gbóbìnrin sùn tó lù ààrẹ lóhun kóbìnrin fún àlìjánnà ẹ gbọ́rọ̀ ọbú kí yẹn ti ro kúrò mi nítorí pé òótọ́ tí mò ń sọ okòrò létí rẹ̀ ikú èmi wá fún lẹ́sìn pé Ọlọ́run ní pa ọ́ lẹ́yìn jẹ́ kó gba Islam Àmín. tó sì ti practice ẹ̀ dáadáa torí ohun táwa rí ìwé ò tí ì rí ni a nídìí láti ṣe pé fẹ́ni bọ́ọ̀dì ẹ wọ́n lẹ́nìkan wá bílẹ̀ kan Ọlọ́run wá pa jẹnẹrétọ̀ wa wọ́n Ọlọ́run wá pa jẹnẹrétọ̀ wa kí ló fà òótọ́ kí sóun nìkan nígbà tá a wà lórí tó gidigbo òun tẹ wá ní ó sì fa kébù jẹnẹrétọ̀ wa yọ fà iná sì kú ó sì sá lọ kò dúró Kò sí dúró kọ́ jẹ́yà. kí ló fà òótọ́ táyì pa àbọ̀ sórí stage ní ẹni mọ̀ mú pure water kọ̀ọ̀kan wá ẹ̀gẹ́ Jésù wọn máa sìn yóò gbogbo alámọ̀ọ́sí bíbá yóò ní gbèrò Bẹ́ẹ̀ ni kò ní gbá yẹn. ṣùgbọ́n bọ́mọ náà ṣe pọ̀nù ọmọ àlìjẹ́ ní ètò nǹkan Ọlọ́run mọ̀ sèmi àti yín lọ́mọ náà Àmín. wọlé ìjà mọ̀ gbọ́ wá sí o ká sì mọ̀ gbọ́ wá sí gidi ọkàn wọ́n mọ̀ change sí dáadáa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹ wá mọ̀ tó yà mí lẹ́nu inú Hebrew Bible ó gbé Hebrew wá àbí ó wà lẹ́yìn mútó òun náà wà lẹ́yìn mútó inú Hebrew Bible Song of Solomon chapter number 5 verse number 16 ó ní hikko mumatekim wi kulli Muhammadin zaidudi wa zairahi bayna Jerusalem kò sí ohun tí ń jẹ́ Jerusalem Jerusalem kò sí lẹ́tà J nínú Hebrew text níbo wọ́n ti dá àwọn fi pè wọ́n ní jaywalking wàláì wọ́ọ̀dù Jésù ọ̀gbọ́rí ẹ̀rí pé mi mọ́ sábà sọ kò sí ohun tí ń jẹ́ Jésù kò ní mí ní Yeshua ọ ìsọ abbreviation name ní ìsọ full name ẹ̀ ní Yeshua kò sí ohun tí ń jẹ́ Jésù ẹ wá wo ohun tí ó wá yà yín lẹ́nu nínú Greek text kò nítumọ̀ nínú Latin orúkọ rẹ̀ ò nítumọ̀ àfi inú èdè rẹ̀ nìkan ló ti nítumọ̀ Yeshua ọ ìsọ tẹ́ bá sọ pé Yeshua nínú Hebrew text òun ni the salvation ìgbàlà kéde ẹsẹ̀ òun nìkan no less than 38 times tí wọ́n lo wọ́ọ̀dù Yeshua Yeshua ìsọ
fún àwọn èèyàn ẹ̀mẹ́ta péré ni wọ́n lò nínú New Testament nínú Hebrew text yìí ó wá dáhùn sọ pé Song of Solomon chapter 5 verse number 16 ó ní hikomo mutakim wi kulli Muhammadin zaidudi wa zairahi bayna Yerusalem orúkọ ànábì Muhammad ó mention mim het àwọn het méjèèjì náà ẹ lè lo het ẹ lè lo het ẹ tiri mim het mim dalet Muhammadin sallallahu alayhi wa sallam. ẹ jẹ́ n tún spell lẹ́ẹ̀kan sí mim het ẹ tún lè lo he tí ọmọ túmọ̀ sí ha ẹ lè lo het tí ọmọ túmọ̀ maha nítorí pé nínú pronunciation Hebrew àwọn sábà mọ́ ha fún pé púpọ̀ ọ̀rọ̀ tí ha bá wà mẹ́ ẹ sì náà pé mẹ́ha salo mẹ́ha zùmọ́ mẹ́ha miha aha ẹ̀dìrí ha ọ̀pọ̀ nínú ọ̀rọ̀ wọn on mim het mim dalet Muhammadin wàláì àsọtẹ́lẹ̀ nípa ànábì Muhammad tó ti wà náà Suratul A'raf fún Quran chapter number 7 verse number 57 ipe àwọn tí wọ́n mọ̀lẹ̀ làwọn tí wọ́n tẹ̀lé ànábì tí ọmọ ọkọ tí ọmọ ọkà èyí tí àkọsílẹ̀ rẹ̀ ń bẹ nínú law and gospel. inú Greek text bá mu Greek Bible náà sì wà ń bẹ ní àbò tún mu wá ó wà nù mú tó mo mú dá níjọ́ tá à ń bọ̀ ẹ mọ̀ òun ni ẹ sàlẹ̀ pátápátá yẹn òun ni ẹ ti rí Greek Bible rẹ Greek lásán ni o Greek ẹ ti rí nínú John chapter number 16 verse number 14 to verse number 12 to 14 wàhálà wọn clearly pé ànábì ní paraclete tẹ́ bá translate paraclete ó máa fún ní praise body tẹ́ bá translate praise body sí Arabic ó máa fún ní Ahmad the second name of Prophet Muhammad sallallahu alayhi wa sallam. ẹ wá mọ̀ tó wá yà wá lẹ́nu nínú John gangan chapter 1 Greek text rẹ̀ kódà sẹ́rí edition yìí edition 1 lọ́wọ́ àlọ́ mi yóò edition 1 rẹ̀ pastor tí ó rí yóò ṣe báyìí edition 1 yìí ìyìn lè sọ pé wọn ò lè rí Greek Bible o ẹ má sì mí gbọ́ o ṣùgbọ́n edition 1 yìí wọ́n tó rí Alexandra Cook yìí edition 1 yìí ó ṣe báyìí ṣé nínú edition 1 yìí kò sábòsí nínú John chapter number 1 verse 19 to 21 su eli as kai he Lagos he go fene panta de eremo su prophetess ohun tí wọ́n lò nínú other edition ni ṣùgbọ́n bí báyìí ohun tí wọ́n lò pé su parakletos kai abo krikise wàláhùn tó wà ń bí nìyẹn su parakletos kai abo krikise imagine inú edition 1 yìí gangan wọ́n pè ní su parakletos su question ni àwọn Greek máa fi béèrè question ẹ̀yin tẹ́ ń gbọ́ media ẹ lè béèrè lọ́wọ́ àwọn Greek scholars pé what is the meaning of Greek word su ṣùgbọ́n tó wà nínú other edition bẹ́ẹ̀ edition 2 ó ti di edition 28 o wọ́n wàláì edition 28 lọ́wọ́ báyìí ṣùgbọ́n edition 1 lélẹ́yìí ó ti di edition 28 lẹ́yìn edition 1 and 2 gbogbo edition tó tẹ̀lé pátá ohun tó ń kọ síbẹ̀ ni pé su prophetess wọ́n ti yọ kò ní su parakletos irú géèmù lẹ́ ń play ṣẹ́fẹ́ ká kú ká lọ rèé jíyà sàárè ni. nǹkan bẹ́ẹ̀ o ọ̀rẹ́ yẹn ni ká tẹ̀lé Ànábì torí pé àsọsílẹ̀ rẹ̀ náà wà kì í wà sẹ́nu Bíbélì nìkan o wàláhì tẹ́ mọ́nu Indus scriptures ó wà ńbẹ̀ àsọtẹ́lẹ̀ Ànábì ta ní láti tẹ̀lé kí ni nítorí pé iṣẹ́ tó wà mú wá iṣẹ́ tiẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ complete bí àpẹẹrẹ gbogbo àwọn tí wọ́n ṣáájú Ànábì Muhammad wálé ayé àwọn náà ń kírun fọ́lọ́run nínú àwọn Ànábì Ọlọ́run tábàlọ̀ the book of Genesis chapter number 17 verse number 3 verse number 17 ọ̀nà méjèèjì Genesis chapter number 17 verse number 3 verse number 17 wọ́n ní Abraham ó forí kẹlẹ̀ tóun náà jọ́sìn fọ́lọ́run ọba. The book of Exodus chapter number 34 verse number 8 and book of Number chapter number 20 verse number 6 wọ́n ní Mose àti Aaron àwọn náà jọ́sìn fọ́lọ́run ọba in fact ògo Ọlọ́run ti hàn níwájú wọn bí wájú wá ṣe mọ́ black yẹn bẹ́ẹ̀ níwájú tí wọ́n náà ṣe black. Wallahi
wọ́n tó wà nínú bíbélì nìyẹn o. The book of Numbers chapter number 20 verse number 6. Wọ́n ní ògo Ọlọ́run ṣe hàn níwájú wọn. Allah. The book of Joshua chapter number 4 verse number 14 verse number 5 chapter 5 verse number 14. Wọ́n dáhùn sọ pé Joshua òun náà ń forí kanlẹ̀ tí ń jọ́sìn fọ́lọ́run. The book of Daniel chapter number 10 verse number 5 up to 9. Wọ́n dáhùn sọ pé Daniel mọ́ fi fèrèsé rẹ̀ fèsì Jerusalem ẹ̀hún pé bí tá à ń kọjú sí tẹ́lẹ̀ nìyẹn kó tó di pé Ọlọ́run darí wa sí Kaaba. Surah Al-Baqarah chapter number 2 verse number 140 up to 142. Ipe ká máa kọjú sí Kaaba. Jerusalem làwọn kọjú sí ẹ̀. Wọ́n wá lórí ẹ̀mẹ́ta lójúmọ́ ni Joshua gan ni ó dojú ìjọsìn rẹ̀ ojú fèrèsé rẹ̀ kọ́ mọ́sálásí Jerusalem. Joshua Daniel náà ṣe bẹ́ẹ̀. Kò títí dúró Ànábì wa Isa aleyhi salatu wa salam. Ẹ̀rí gbogbo àwọn ànábì yẹn tó ṣáájú kí ni wọ́n ṣe? Wọ́n forí kanlẹ̀. Gẹ́gẹ́ bí references tí mo mú wá Genesis chapter number 17 verse number 3 verse number 17. The book of Numbers chapter number 20 verse number 6. Daniel chapter number 5 chapter number 10 verse number 5 up to 9. Ó tún wà ní book of Joshua chapter 5 verse number 14. Gbogbo àwọn ànábì yẹn wọ́n forí kanlẹ̀ fọ́lọ́run ọba. Nígbà tó dé the book of Matthew, Gospel according to Matthew chapter 26 verse number 39, 42 verse number 44. Ànábì Isa náà forí kanlẹ̀ tí ń gbàdúrà lọ sọ́dọ̀ Ọlọ́run. Alayhi salam. Ọ̀nà ìjọsìn fọ́lọ́run ọba tó rinlẹ̀ pín tá a fi sọ pé nìyí ń jọ́sìn fọ́lọ́run ní kò mọ forí kanlẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti gbà pé Ọlọ́run ọba òjíṣẹ́ rẹ̀ nítàn. Tó bá ti gbà pé Ọlọ́run ọba àṣọ ni Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe. Ọ̀nà tó kàn òun ní forí kanlẹ̀ fọ́lọ́run. Allah. Wallahi ọ̀nà tó kàn ni. Kìí ṣe díẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa eléyìí wá fi rinlẹ̀ yìí pé a ti rí pé ìṣesí Ànábì wa Isa àtàwọn ànábì yòókù náà àwọn náà ṣe kíni wọ́n forí kanlẹ̀ fún Ọlọ́run ọba àlékè ọlá. Ọlọ́run wá pa àwa náà láṣẹ bẹ́ẹ̀ inú Al-Qur'anil Karim inú Suratu Hajj Quran chapter number 22 ní Suratu Hajj aya 77 aya 77 Ọlọ́run ọba ní pé wa'budu rabbaka warika'u wasjudu wa'budu waf'alul khair la'allakum tuflihun. Ọlọ́run lẹ́yìn tẹ́ gbàgbọ́ lódodo ya ayyuhal ladhina amanu ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo irika'u ẹ máa tẹ kọ̀kọ̀rọ̀ fọ́lọ́run ọba wasjudu ẹ máa forí kanlẹ̀ fọ́lọ́run ọba wa'budu rabbakum ẹ̀sìn Olúwa yín o waf'alul khair ẹ̀sìn àwọn sí olóore la'allakum tuflihun. kẹ́lẹ̀ bá sóríire. Allah. Sujud ìforí kanlẹ̀ fọ́lọ́run inú kíkí fọ́lọ́run ṣùgbọ́n Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fànẹ́bí sọ̀rọ̀ sọ́lámù complete gbogbo ẹ̀sìn rẹ̀ ni kí ẹ ṣe pé òun ló ṣẹ̀ṣẹ̀ mùsùlùmù wa kódà sì lo ọ̀rọ̀ ní ká mọ̀ sọ pé ànábì Muhammad ló mùsùlùmù wa. Inú Suratu Maida chapter number 5 verse number 3 Ọlọ́run ní al-yawma akmaltu lẹ́ni la pé ẹ̀sìn fún rẹ̀ Muhammad. Ọlọ́run la ṣẹ̀ṣẹ̀ pé fún ọ ní so ẹ̀yin kan wà ń sọ pé ẹ̀sìn tí ànábì Muhammad mú wa ẹ̀sìn wo. Ọlọ́run fi ànábì Muhammad jí Ìsìlámù dìde nítorí Ìsìlámù ti fẹ́ kú tán àwọn èèyàn ò ṣe mọ́ lórí ilẹ̀. Ìdí nìyẹn tọ́lọ́run fi ní kánẹ́bí ọmọ sọ pé èmi là kọ́kọ́ mùsùlùmí lásìkò tèmi. Wa ana awwalul muslimin èmi là kọ́kọ́ mùsùlùmí lásìkò tèmi. Ìgbà tí Abraham náà bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ fáwọn èèyàn òun náà sọ pé èmi là kọ́kọ́ mùsùlùmí lásìkò tèmi torí Ìsìlámù ti máa ń kú tán lásìkò wọn. Àbí táwọn ẹlòmíràn ọmọ náà sọ pé ẹ̀sìn tí ànábì Muhammad ń rọ́ o ẹlẹ́dàá wa tó ní ayé tó lọ́run Ọlọ́run ọba lọ́sọ̀ọ́sọ́ tó Maida chapter 5 verse 3 pé al-yawma akmaltu èní ni mo pé ẹ̀sìn fún yín ní hádìsì ní dìlítì mọ́. Ẹ dirí ó wà ní wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islamu dina mo wá ṣe ìsìláàmù lẹ́sìn fún yín mo sì fílẹ̀ lọ́nà tẹ́gbà tẹ́fì wà lìjẹ́ náà. Allah. Wa raditu lakum mo yọ́nú sí fún yín lẹ́sìn. Ẹ dirí Ọlọ́run ló ń yọ́nú sí ló fi sọ ní Suratu Imran chapter 3 verse 85 wa man yabtaghi ghayra al-islamu dinan falan yuqbala minhu ẹni ó bá ṣẹ̀sìn mí yàtọ̀ sí Ìsìlámù nígbà lọ́wọ́ rẹ̀ wa huwa fil akhirati minal khasirin Ọlọ́run tó bá dijọ́ ògbìn dàrí kìyàmọ̀ yóò ṣòfò Ọlọ́run má jẹ́ á ṣòfò. Àmín. Kí láǹfààní pọ̀ wálé ayé ọba kó mẹ́lẹ́ ní òfo wọ́n gbàgbé á kó mi bàbá wí fún ọ tọba là ń dàdúgbò yín rú tàbí tó wí fún ọ tó la lágídí á pàdé níwájú Ọlọ́run. Àwa kò sí àwọn force anybody
títí wá ní káwọ́ jíṣẹ́ ọlọ́run ṣùgbọ́n abí Allah subhanahu ọlọ́run kó wọlé ogun mi ti ń bọ́ gbogbo kírísítẹ́nì tí ń gbọ́ mẹ́sẹ̀gì mi sétí jẹ́ kí wọ́n rí rò pé ìsìláàmù nìkan lẹ̀sìn ọlọ́run. Àmín. Àmín. gbogbo bọ́gìbọ̀pẹ̀ tí ń gbọ́ mẹ́sẹ̀gì mi sétí jẹ́ kí wọ́n rí rò pé ìsìláàmù nìkan lẹ̀sìn ọlọ́run. Àmín. gbogbo mùsùlùmí tí ń gbọ́ mẹ́sẹ̀gì mi sétí wọ́n jẹ́ kí wọ́n lè fi ìsìláàmù lẹ́sẹ̀sìn mí. Àmín. èèyàn mọ̀ ìyá mi wàláì kéèyàn wálé ayé kó má jẹ́ mùsùlùmí ọ̀dà kọ́ wáyé ní gítá fi kóná. Bẹ́ẹ̀ni, abẹ́rẹ́ tá a pàjẹ́. Wàláì nígi tí a gé tá a ti fi kóná ó ṣàǹfààní tàbí tí wọ́n fi ṣèédú. ju kọ́ wáyé kọ́ má jẹ́ mùsùlùmí lọ. ẹ mọ̀ ìyá mi nínú ẹ̀sìn wa ọ̀rọ̀ wa pọ̀ lórí tọ́píìkì mi ṣùgbọ́n lè kó tán. wàláì bí n ṣe ń lọ yẹn ló ń fẹ̀ sí. mo ti lo 1 hour 25 minutes 1 hour 25 minutes so ọ̀rọ̀ yẹn gán tó ti ju odidi késẹ́ẹ̀tì lọ wọ́n bí aláàkọ́sẹ̀ gbogbo alẹ́sàn rí kọjá kárí sí pé àgbọ́yé ni níparí kí n tó dúró máa fi fásì yìí dúró ó wà nínú suratu Mudasir Quran chapter number 74 láti verse number 38 up to 46 ẹ bá mi kà á. Anil mujrimin. láti verse number 38 context yẹn ni mo fẹ́ kọ́ kà wá. Illa ashabal yamin. láti verse number 38 Quran 74 kò sí lórí ẹ ti sùn ní. Kullu nafsin bima kasabat rahina. torí bí ta ti bẹ̀rẹ̀ náà ni ẹja sọ̀kalẹ̀ ń bẹ. Na'am. ẹ tẹ́ kí mi pé ẹ kú sẹ́sà. Jazakumullahu khair. Jazakumullahu khairan. akí usasu wa ń kalẹ̀. Mo ló jẹ́ kú sẹ́lọ. ó jẹ́ kú sẹ́lẹ̀ àbí. Bẹ́ẹ̀ni. naam Ọlọ́run ní ẹ̀yin ọmọ ká kú ìyá mi sẹ́kúnṣẹ́. Ọlọ́run bá wá fi ọ̀rọ̀ yìí dúró fún wa ibi tá a ti bẹ̀rẹ̀ igi ibẹ̀ náà ni ẹja ti gbá sọ̀kalẹ̀. Ká mọ́ jábọ̀. ẹ mọ̀ gbọ́ o ẹ mọ̀ pọ́rọ̀ ẹsẹ̀ ibẹ̀ láti wọnú lọ tó yá tó lọ tó lọ tó lọ sí Ọlọ́run bá wá ní pé kullu nafsin ma kasabat rahina. Kullu nafsin bima kasabat rahina. inú sọ́ọ̀tù Mudasir Quran 74 verse number 38 Naam. Ọlọ́run ní gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ni ó dúró fún iṣẹ́ tó fayé ṣe lálìkìyámọ̀. Kullu nafsin bima kasabat rahina. tó bá ní Jésù ló kú fún ọ tá a wí tó gbọ́ Ọlọ́run mọ́ dààmú ọ̀n bọ̀ wá dúró fún. Kullu nafsin bima kasabat rahina. tá a bá sì gbà ó nímọ̀ràn tó bá ti gbọ́ Ọlọ́run bá ní pé ó kù sinmi o ó tún wá dúró náà ò ní sáláì dúró bó o ṣeré ó dúró fún bó o ṣeré ó dúró fún. nítorí pé àwa àsínú ẹni tí ọmọ pé lágbájá yọ wọ náà kínní kan títí wa ní káwọ jẹsọ Ọlọ́run bá dópin ká gbaṣẹ́ lẹ́nu ànẹ́bì ká sì jẹ́ fún yín. Suratu Al-A'raf chapter number 7 verse number 61 to 62 uballighukum risalati rabbi wa ansahu lakum wa alamu minallahi ma la ta'lamun. Uballighukum risalati rabbi nsi Olúwa mi èmi ó mú dópin fún yín wa ansahu lakum nsi gbà yín nímọ̀ràn dáadáa wa alamu minallahi ma la ta'lamun. mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ti fi yé mi ohun tẹ́yin ò mọ̀ látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Ọlọ́run ló ní ká Ànábì ọmọ ibẹ̀ fún gbogbo ayé èmi náà gba ẹnu Ànábì yẹn sọ̀rọ̀. Sallallahu alayhi wa ó wá ní sallam. kullu nafsin bima kasabat rahina. Kullu nafsin bima kasabat rahina. gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ni ó sáàdì fún tó fayé ṣe. Illa ashabal yamin. Ọlọ́run á ní àyàfi àwọn èrò apá ọ̀tún nìkan ni wọ́n mórí bọ́ níjọ́ náà. Fi jannatin yatasalun. Ọlọ́run bá láwọ̀ á rọ̀gbọ̀kú báyìí yatasalun àmọ́ wa Fi jannatin yatasalun. á láǹfààní láti mọ fi àwọn tí ń wọlé lọ sí yẹ̀yẹ́. Anil mujrimin. á nílé mujrimin ní ti àwọn ẹni tí ń dẹ́ṣẹ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ àwọn ẹni tá a sọ fún láyé tí wọ́n gbọ́ràn Ma salakakum fi saqar. a pè wọ́n sínú Islam fahaba ọkọ̀. Ma salakakum fi saqar. wọ́n wá bí wọ́n pé kí ló dé tẹ̀ ń fi wọnú náà sàkárà àwọn ọmọ àdìjẹ́nà ní ọmọ bíi ọmọ nẹ́bẹ̀ ò kí ló dé tẹ̀ ń fi wọnú sàkárà lọ́lé ní o. Qalu lam naku minal musallin. wọ́n á gbé lam naku minal musallin ajẹ́ ni tí ó kì í kírun ni. Aiki. Wọ́n ń pè wọ́n nígbà wà láyé ìlọ́fẹ́ kàn wá. kódà dédé ìgbà tí wọ́n bá ń gbẹ̀rù làánú o tún gbé máìkì ní orúkọ Jésù gbàdúrà fún ọmọ rẹ lánàá tí mo kú ní lẹ́kṣọ́. Na'am. ìmọ̀bi tí wọ́n ti ń ṣe sáfíìsì wọn tí wọ́n ń ṣe yẹn wallahi aago 2 kọjá kí n tó rọrùn sùn àwùjọ àwọn yẹn ń kẹ́ ń wá ń wọ yàrá bá mi ni. ṣé wàá rí ẹ wo nígbà tí mo ti á rí bẹ́ẹ̀ èmi náà wá kúkú sún
ìdẹ ṣe study kankan mo tẹ̀ fẹ́ gbọ́ bó ṣe bẹ̀rẹ̀ àti ibi tí ó yọrí ẹ̀ sí wàláhì sẹ́ni kéèyàn máa wo fíìmù wo mo rí tí ọba la ká èmú ná. àwọn cartoon. sẹ́ni tí ń wí gan kò nítumọ̀ nígbà ní pé bàbá mo wá forí ẹ̀ṣẹ̀ mi jì mí bàbá dáríjì ọmọ rẹ bàbá minal musallin. wo ò tún ká pé wọ́n lẹ́nìkan tún ti wá kú fẹsẹ̀ yìí ni wọ́n tún ní kí wọ́n tún dáríjì ọ́ ewu gan-an ọlọ́run jẹ́ rí èèyàn pé o ọlọ́run náà jẹ́ èèyàn sáré wallahi ìwọ̀n but ibi kò ṣe kí ní ìtẹ́ ẹ̀mọ́ wa tí wọ́n padà parí mọ́ èmi kẹsùn lọ ń gbọ́ ya lòun rẹ̀ fẹ́ mọ́ nígbà ọba ya ọ́ dákẹ́ o sì dákẹ́ ní orun ọ̀padà gbé ọ lọ. walam nakunu tu'imul miskin. ara ohun tá a mọ̀ ṣe ń gbà fi wà láyé ní pé àyè fáwọn èèyàn ní jíjẹ a sì lágbára rẹ̀ gbogbo ohun tá à ń kà lẹ́yìn rẹ̀ wallahi tí ọba sí tawhidi ń bẹ useless. bẹ́ẹ̀ni. bí ẹni sẹ́ni tí ọgbà pàṣẹ lọ́lọ́run òun pọ̀ lọ́run mẹ́ta lọ́kàn wọn bá wa gbààwẹ̀ Ramadan wọn kàn fi bí panu lásán ó láwẹ̀ kankan. ò ní kẹ̀kẹ́. wa kunna nahudu ma'al khawidin. àwẹ̀ Ramadan ni ọkàn kò sí tọ́kàn pẹ̀lú àwẹ̀ Ramadan àwẹ̀ tí ọ tọ́kàn bẹ́yà bíi biribiri àbáwẹ̀ funfun àbí àwẹ̀ pupa ni ẹ̀ bọ́yá 40 kìíní kan lẹ́ǹtì tẹ́ ẹ̀ mọ́ ń gbà tí ó sì sínú bíbélì náà àwọn àṣàjẹ́ àwẹ̀ ẹ káre àbí Ọlọ́run bá kó sàlékún àgbọ́yé wa wọn lẹ́ẹ̀kì fi quotation kan dúró inú Suratu Fusilati chapter number 41 verse number 33 wa man hasanu qawla mimma da'a ila Allah wa amila salihan wa qala innani minal muslimin talẹ́ni tó dájú ní ọ̀rọ̀ ní sísọ bí kò sẹ́ni tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala wa amila salihan òun tọ̀hún náà ṣiṣẹ́ rẹ̀ wa qala tó à ń sọ pé innani minal muslimin èmi náà wà nínú àwọn mùsùlùmí tó dupájú sẹ́lẹ̀ kìí ṣe pé àwọn ń pé àwọn èèyàn lọ sójú ọ̀nà rẹ̀ wò ní ṣiṣẹ́ rẹ̀ àbọ̀ ń kọ aburú fún èèyàn wọ́n dẹ̀ sì ń ṣiṣẹ́ aburú ní kọ̀rọ̀ Ọlọ́run bá ní pé irú àwọn ẹni bẹ́ẹ̀ wọn ò ní sí nínú wọn nítorí pé wọ́n ń pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run wọ́n jẹ́ mùsùlùmí àwọn náà tún ṣe kí ni o wọ́n tún ṣiṣẹ́ rẹ̀ wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin atakbir Allahu akbar. okupa 2 ẹ já gbé tóbi fọ́lọ́run. Allahu akbar. tá a bá ní ẹni Christian tó fẹ́